It's Thursday, the 4th of February, 2021. Èyí ni ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2021. Ẹ káàbọ̀ sórí ètò náà, ètò tí à ń pè ní Àgbà kò ní tán nílẹ̀ Oòduà. Welcome to a program called Àgbà kò ní tán nílẹ̀ Oòduà, which is a prayer really. May elders not cease to exist in Oòduà land. The purpose of this program is to facilitate information, ancient wisdom, knowledge that ordinarily should be available to, in particular, the descendants of Odùduwà, in order to prevent misunderstanding. Ètò yìí ń dá torí ẹ̀ gbé kalẹ̀. Ó ní láti, gẹ́gẹ́ bí Odùfá Ọ̀bàrà méjì ṣe sọ fún wa, ó ní tá a bá jí, ó ní ọgbọ́n ni ká máa kọ́ra wa. Ó tún sọ fún wa náà, ó ní ọgbọ́n yàbí ọ̀nà, ó ní ọgbọ́n kì í ṣe tẹnìkankan. Ó lọ́mọdé gbọ́n, ó lágbà gbọ́n, ó lóun la fi dá ilẹ̀ Ifẹ̀. Kì í ṣe ilẹ̀ Ifẹ̀ o, ilẹ̀ tó fẹ̀. It's simply telling us that for us to facilitate growth, expansion, we should share knowledge. So, Àgbà kò ní tán nílẹ̀ Oòduà is about sharing knowledge. Learning is lifetime. A gbọ́dọ̀ máa wá ọgbọ́n kún ọgbọ́n ni. Ká máa wá ọgbọ́n kún ọgbọ́n, ká má sọ wípé a mọ̀ jù. Ohun tó kọ ojú sẹ́nìkan, èyí ló kọ sẹ́lòmíì. Èmi ni wọ́n ń pè ní Erelú Túnwáṣẹ. Ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ̀ ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn tán dẹ̀ ti darapọ̀ mọ́ wa nínú agodo yìí, mo dúpẹ́ lọ́wọ́ wọn náà pé wọ́n darapọ̀ mọ́ wa. Èyí tó ṣe pàtàkì jùlọ ni wípé ìdánilẹ́kọ̀ọ́ la wà o. Bó bá ṣe pé ìkan nínú wa ló kẹ́kọ̀ọ́ nínú tá à ń ṣe, ààrẹ ń tóun náà tí ó máa yá ní ẹ̀kọ́ náà. It's opportunity to share knowledge. It's opportunity to listen attentively to those who have knowledge to share. The topic for today is a rather interesting one. It's been of concern to me for many times, for a lot of times. In fact, many weeks, especially on social media, because of the problems we have in Yoruba land. Nítorí àwọn ìṣòro tó dojú kọ tàwa, àwọn èèyàn wọn á máa gbéra wọn ṣépè, wọn á máa sòdì ọ̀rọ̀, èpè, èpè, èpè ni wọ́n máa ṣẹ́. Wọ́n á máa lérí ogun, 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 ogun. Bóyá ibi tí èmi dàgbà sí ni, ó dàbí pé ó ṣàjòjì sí mi kí wọ́n ṣáà máa fojoojúmọ́ lérí ogun. Ogun ń bẹ, ilẹ̀ ń sọ, wọ́n á mọ̀ pé ogun wà. Èmi ò dàgbà sírú Yorùbá land bẹ́ẹ̀. Mi ò dàgbà sílẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Ní ìdílé bàbá mi, a ní ẹni tó jẹ́ Mùsùlùmí, a lẹ́ni tó jẹ́ Krìstẹ́nì, a lẹ́ni tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé nídìílé bàbá àti ìyá mi. Èmi ò wá bá lẹ́nu wọn kó máa fojoojúmọ́ lérí ogun, kó máa ṣépè, kó máa sòdì ọ̀rọ̀. Tẹ́nìkan bá ní kò ní dáa, kò ní ṣeéṣe, kíní kan ló máa ṣẹlẹ̀ sí, kíní kan ló máa ṣẹlẹ̀ sí. Wọ́n ṣe máa fojoojúmọ́ ṣépè. Ó wá ń kan mí lóminú. Mo dẹ̀ mọ̀ pé ní àárín àwa Yorùbá, Krìstẹ́nì pọ̀. Nínú àwa Yorùbá, ẹlẹ́sìn Mùsùlùmí ó pọ̀. Àwọn ẹlẹ́sìn àbáláyé náà wà. Nígbà tá a wà lọ́mọdé, ní tèmi, èmi ò bá bí tán ti ń lérí ogun kiri o. Mi bá. Nígbà tí mo wà lọ́mọdé, mi bá bí tán ti ń gbé èèyàn ṣépè lójoojúmọ́ torí pé àwọn Fúlàní wà nínú igbó. Mi ò bá. Mi ò dẹ̀ bá. Nígbà tí mo dàgbà, ìyẹn ló wá kan mí lóminú pé tó, bóyá ibi tí èmi dàgbà sí, bóyá wọ́n ń ṣerú ẹ̀ ni, kí n pe àwọn tí ó ní ìmọ̀, àwọn tí
wọ́n tó gbagbá sùn lọ́yẹ́ ní ìlànà mẹ́tẹ̀ẹ̀ta tá a mọ̀ pé ó wà ní àárín àwa Yorùbá káàkiri àgbáyé pátápátá. If I mute the whole system, speaker, you have to mute yourself, because when people come into the studio, they continue to make noise, which, as you know, Zoom picks up. Let me mute everybody for now, because I can't really run the program with noise in the background. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ẹ̀, níta torí ẹ̀ jókòó ó ní kí akọ́ra wa ní ọgbọ́n, ká fúnra wa ní ìmọ̀, k'Olódùmarè bá wa fi òye sí. Ní èní, àwọn tí mo torí ẹ̀ pé ìpàdé yìí, àpéjọ yìí o, àpéjọ àwọn Yorùbá tí wọ́n ń ja ìjàngbara láti tú àwa Yorùbá sílẹ̀. Àwọn ni à ń torí ẹ̀ látorí ẹ̀ jókòó lọ́jọ́ òní. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ mi, tẹ́ ẹ wà ní ojú òpó tó jẹ́ wípé ẹ̀ ń jìjàngbara pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ni, ẹ̀ ń jìjàngbara pẹ̀lú owó ni, ẹ̀ ń jìjàngbara pẹ̀lú ọgbọ́n ni, ìkí tó lè jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò náà. Àkórí tí àwọn òyìnbó ń pè ní tọ́pìkì fónìí, òun ni ìlànà Ifá, Christianity, Mùsùlùmí, àti lílo oògùn, èpè ṣíṣẹ́ àti gbogbo àwọn ohun ìdáàbòbò ẹ̀mí ti àbáláyé. Ẹ jẹ́ kí n sọ léèbó. The topic is Ifá, Christianity, Islam, the use of traditional medicine, curses, and all forms of spiritual protections known by the Yorubas as Ogun. That's the topic. Why are we looking at this? It's because at the moment, let's say we should be grateful because Muslims, Christians, traditionalists, to an extent, we work together. Collaboration is taking place. I won't say unity. I don't believe in unity because it is difficult to achieve. I believe in ọ̀túnwẹ̀ òsì, òsìwẹ̀ ọ̀tún, òun lọ́wọ́ fi ń mọ́. Ẹ bá ṣe darapọ̀ mọ́ mi, èmi lè relu tún wàṣẹ. Àwọn àlejò mẹ́ta ni mo ní ní àṣálẹ́ yìí lọ́dọ̀ tèmi. Ẹnìkan máa bá a sọ̀rọ̀ nípa ìlànà Islam, ẹnìkan máa bá a sọ̀rọ̀ nílànà Christianity, ẹnìkan máa bá a sọ̀rọ̀ nílànà Ifá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé àwọn ènìyàn mi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́. Ifá ló sọ fún ó ní ìwà là ń wá ìwà. Ìwà ṣe pàtàkì. Kódà àwọn méjì nínú àwọn tí ó wà lórí ètò yìí, mo ti mọ̀ wọ́n tipẹ́, ó ti lé ní 20 ọdún tí mo ti mọ̀ wọ́n. Ó láti jẹ́ pé ìwà wọn tẹ́ mi lọ́rùn, tèmi náà dẹ̀ tẹ́ wọn lọ́rùn. Àwọn méjì tí láàárín àwọn mẹ́ta. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé àlejò mi àkọ́kọ́ wọlé. Àwọn náà máa bá a sọ̀rọ̀ nípa kí ni ẹ̀sìn Mùsùlùmí sọ nípa èpè ṣíṣẹ́, òdì ọ̀rọ̀ sísọ, gbogbo ká máa lo oògùn ká fi dáàbò bo ẹ̀mí ara ẹni tá à ń pè lóògùn. Kí ni Islam bá wa sọ lórí ẹ̀? Ẹ jẹ́ kí n ṣàpèjúwe wọn ní èdè òyìnbó kí ó lè yé wa dáadáa. Ìyẹn àlejò mi, wọ́n ti fìgbà kan, once upon a time, he was living in United Kingdom. Now he's in Nigeria. First, I want to congratulate him for that transition. It's not very easy to move yourself from United Kingdom and to go and live in Nigeria. So I want to congratulate him for doing so. He was one of the leading members of an organization that I had little involvement, but I learned a lot from, the Muslim Association of Nigeria, on behalf of all Yorubas who benefited from your contribution to a variety of communities at that point in time.
I say a big thank you. His name is Imam, not Jimo. He's a man of many, many parts. He is the Chief Operating Officer of Taurus Oil and Gas Limited in Ikoyi, Lagos. A former London resident. Imam Jimo was the Amir of Islamic Awareness Forum in the UK, as well as Secretary General Akọ̀wé Pátápátá Muslim Association of Nigeria. Mo rántí Alhaji Danichu kí Olódùmarè níbikíbi tán bá wà kí àlàáfíà Olódùmarè kó máa wà pẹ̀lú wọn àti ìyàwó wọn náà mo rántí wọn. On his return to Nigeria, he became the Amir of the Companion an association of Muslim men in business and the professions in Lagos, Nigeria. Àwọn tó ń ṣòwò wọn di ẹni tó tún tọ́ wọn sọ́nà ìlànà tọlọ́run. Abẹ́ẹ̀rí báyìí kódà ibikíbi tí màmá tó bí yín bá wà mo ṣàdúrà fún wọn o nítorí wípé téèyàn bá lọ́mọ tó tọ́ ọmọ yẹn tí ọmọ yẹn tó kàwé tó fọwọ́ kọ tó fẹsẹ̀ kọ tó níṣẹ́ lápá tó tún ṣe tọlọ́run ibikíbi tí màmá yín bá wà kí àánú Olódùmarè àlàáfíà Olódùmarè kó máa bá wọn. Àwa náà kó Olódùmarè ṣe wá nírú bẹ́ẹ̀ tó nírú yín tẹ́ ẹ níṣẹ́ lọ́wọ́ tẹ́ ẹ mọ Olódùmarè tẹ́ ẹ dẹ̀ fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. So, ladies and gentlemen, join me in welcoming Imam Najim Jimo, the Chief Imam, Lighthouse Muslim Community, Lekki, Lagos, who will be my keynote guest speaker on Islam. Over to you, Imam. Ọpẹ́ ni fún Olúwa, ọba tó dá gbogbo àgbáńlá ayé, ọba tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, ọba tí ó tún máa bẹ ńgbà tí bẹbẹ ò bá sí mọ́. Ọlọ́run tá a wí yìí, ṣùgbọ́n òun lọ́ba lánàá, òun lọ́ba lénìí, òun lọ́ba lọ́la, òun lọ́ba láéláé, òun lọ́ba òkè, òun lọ́ba odò, òun lọ́ba ohun tí ń mí, òun lọ́ba ohun tí ò mí, òun nìkan ni kábíyèsí. A wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lákọ̀ọ́kọ́ fún àwọn sísítà wa Erelú Ayọ̀nrìndé tí Ọlọ́run ọba tí ó kà wọ́n kún lára àwọn ẹni tí ó ṣe àgbéga fún ní ìlú ọba tí ń jẹ́ ìlú London. Bí ẹ ṣe sọ, ó pẹ́ tí a ti ń bọ̀, gbogbo ìgbà tá a dẹ̀ ń gbúrò yín náà ṣe là ń gbúrò yín sí ti dáadáa. Àgbéga tí Ọlọ́run ọba tí ó ti ṣe fún yín kò ní mú ìrẹ̀wẹ̀sì wá sínú ọ̀rọ̀ yín àbí inú ayé yín. Amen. A kí gbogbo àwọn ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin, àwọn ọ̀rẹ́ wa tí ẹ ń bẹ ní ìlú òyìnbó àti gbogbo ibikíbi tí ẹ bá wà. Èyí tí a torí ẹ̀ jókòó yìí, k'Ọlọ́run bá kí ó jẹ́ kí a rí àǹfààní ṣe ń díẹ̀ níhìn ayé àti ní àlàákhírọ̀. Amen. Ohun tí àwọn Erelú tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí bí wọ́n ṣe sọ, òun náà ni èpè ṣíṣẹ́ àbí ẹ̀gún, pé ìhà wo òun ni ẹ̀sìn Islam, ẹ̀sìn ti àwa Mùsùlùmí, ìhà wo ni ó kọ sí. Látara díẹ̀ yìí, màá pín ọ̀rọ̀ mi sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ yóò máa jẹ́ lára èpè ṣíṣẹ́ àbí ẹ̀gún àti Islam. Ẹlẹ́ẹ̀kejì, a wá dojú kọ èpè ṣíṣẹ́ láàrin àwọn ọmọ Yorùbá, especially látara ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tó wà ń ta. Ìtàdẹ̀ fi parí ẹ̀, òun náà ni pé kí ni position ti Islam, ìhà wo ni Islam kọ sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, wípé àwa Yorùbá, àwọn kan Ìgbò ni wọ́n, àwọn eléyà Haúsá ni wọ́n, kí ẹ̀yàmẹ̀yà kí ó wà ní àárín wa, ibẹ̀ la forí ẹ̀ sí. A bẹ̀rẹ̀ nísìnyí. Èpè ṣíṣẹ́ lára èdè ẹ̀sìn òun ni. Ní ọ̀pọ̀lọpọ̀ àyè nínú Quran, Ọlọ́run ọba ó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn
ó gbé wọn ṣépè. Nínú bíbélì náà ní ọ̀pọ̀lọpọ̀ àyè Ọlọ́run bá gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣépè fún iṣẹ́ tí ò dáa, iṣẹ́ ibi tí ń bẹ ní ọwọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa tá sì wà ń bí náà ọmọ Yorùbá ni wá, bẹ́ẹ̀ náà la mọ̀ yí pé èpè ṣíṣẹ́ lára ẹ̀sìn àbáláyé kí wọ́n ṣe gégùn fún èèyàn, òun náà ni. Now, so ohun tí à ń pè ní Abrahamic religion, àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ó wá látọ̀dọ̀ baba ńlá wa Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, tí àwọn oní Kìrìsìtíẹ́nì tí wọ́n ń pè ní Abraham, nídìí látara ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà la rí pé ó máa ń ní ìdí láti gbé àwọn èèyàn kan àbí ìmíì láti gbé wọn ṣépè. So Ọlọ́run bá fúnra ara ẹ̀ náà tí ó bá necessary ó máa ń gbé àwọn èèyàn ṣépè. Màá wá mú àpẹẹrẹ mẹ́ta wá láti inú Al-Qur'an. Ní inú Al-Qur'an, súrà tá à ń pè ní Suratul Mutaffifin, that is chapter 83 verses 1 to 7. Quran chapter 83 verses 1 to 7. Ọlọ́run ọba ó sọ nínú súrà yìí, a'udhu billahi minash shaitonir rajim, ó ní wailul lil mutaffifin. In other words, woe be unto the mutaffifin. Àwọn wo la wá ń pè ní mutaffifin? Ègbé kí ó máa bá àwọn mutaffifin. Àwọn wo la ń pè ní mutaffifin? Ọlọ́run bá ó ṣàlàyé fún wa. Ó ní alladhina idha iktalu ala nnasi yastawfun. Ó ní àwọn tó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ gba ohun tí ó jẹ́ ẹ̀tọ́ tiwọn lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n á gbà tí ó pé, tí ò ní dín nǹkan kan. Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Wọ́n tó bá di pé kí wọ́n wá fún àwọn èèyàn ní ẹ̀tọ́ ti ẹlòmíì tó jẹ́ ti ẹlòmíì, wọ́n ó dínkù, wọn ò ní fún wọn pé. Ọlọ́run bá ní pé àwọn tá à ń pè ní mutaffifin, àwọn leléyìí, ó ní kí ègbé kí ó máa bá wọn. Ala yadhunnu ulaika annahum mab'uthun. Ó ní àwọn ẹni yìí, àwọn ẹni bí mutaffifin tí à ń sọ yìí, ṣé wọn ò mọ̀ pé ìjọ kan ń bọ̀ tá a gbé wọn dìde láti inú holẹ̀? Òun ni liyawmin adhim, ní ọjọ́ ńlá, ọjọ́ tí ń ṣe ọjọ́ ìdájọ́, ọjọ́ tí ń ṣe ọjọ́ àkójọ. Yawma yakunu nnasu li rabbil alamin, pé ní ọjọ́ yìí gbogbo ọmọ ẹ̀dá ènìyàn pátá wọn ó tò síwájú Ọlọ́run ọba wọn. Olúkálùkù ó máa wá jábọ̀ níbo ni wọ́n bá ìgbésí ayé wọn ní orílẹ̀-èdè, báwo ni wọ́n ṣe ṣe. So Ọlọ́run bá ní àwọn tí ń jẹ́ mutaffifin, àwọn tó jẹ́ pé ẹ̀tọ́ tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n máa ń dín ẹ̀tọ́ ti ẹni ẹlẹ́ni kù. Ó ní kí ègbé, ó ní kí ó máa bá wọn. Ìyẹn jẹ́ ẹ̀rí àkọ́kọ́ láti inú Quran. A tún rí nínú Quran náà, Suratul Mursalat, eléyìí ń jẹ́ chapter 76 from the Quran. In this chapter, Allah talks about a range of subjects, mainly around the day of resurrection, around the day of accountability, around the day of reckoning. Ọlọ́run bá nínú súrà yìí 76 ó sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan, bọ̀yí tí ó dálé lórí náà ni pé ní ìjọ kan a máa gbé yín dìde tẹ́ jábọ̀ fáwọn Ọlọ́run ọba. Ẹ̀mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni Ọlọ́run bá wá sọ nínú súrà yìí. Ó ní wailun yawma idhin lil mukaththibin. Ó ní ìgbésẹ̀ kí ó máa bá gbogbo àwọn tí ó jẹ́ pé wọn ò gbà wípé ọjọ́ kan ń bẹ tí ó jẹ́ ọjọ́ àjíǹde. Wọn ò gbà wípé ọjọ́ kan ń bẹ tá a jí yín láti inú kòtò pé ẹ wá jábọ̀ iṣẹ́. Ó ní gbogbo àwọn tí wọ́n deny, ó ní woe be unto the deniers of the day of resurrection. Ní ẹ̀mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀
òun ni ọlọ́run ọba ló sọ eléyìí. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tá a fi kásẹ̀ ohun tí ó jẹ́ àpẹẹrẹ ńlẹ̀, eléyìí wá láti súrà tá à ń pè ní Suratul Humaza, that is chapter 104 of the glorious Quran. What is the meaning of Humaza? Al-Humaza is the slanderer, a person who slanders and a person who backbites. Allah says in that surah that wailul likulli humazatin lumaza, that woe be unto all slanderers and all backbiters. Eléyìí nǹkan ni ó ṣẹlẹ̀ ní àsìkò ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Ọlọ́run bá ṣẹ̀ṣẹ̀ gbé dìde ní òjíṣẹ́. A ní àǹfààní láti lọ sínú ìtàn yẹn, bọ̀yàn kan tí ó jẹ́ ọlọ́lá nínú ìlú, tó jẹ́ olówó ní inú ìlú, ó wá ń wòye pé ẹni yìí tó ń sọ pé Ọlọ́run bá gbé òun dìde ní òjíṣẹ́, tó ní kí a fi ẹ̀sìn àwọn àbáláyé bàbá wa sílẹ̀, ó wá ń fi owó lérí. Ọlọ́run wá ń sọ pé ẹni tó jẹ́ pé ó ń ṣe ìṣe bí ẹni pé ohun tí a fún ní owó kò ní tán pátápátá, ó ní woe be unto you for being a slanderer of the prophet. Eléyìí jẹ́ àkọ́kọ́ ipa kìíní nínú ọ̀nà mẹ́ta tí mo ní àdá tọ́ọ̀kì wá sí. Now, tá a bá wo kí ni ìdí tọ́lọ́run bá fi ń gbé àwọn èèyàn ṣépè ń bí, a rí i pé gbogbo àwọn tí Ọlọ́run bá ń gbé ṣépè, àwọn tí ìwà ìbàjẹ́ tí ó ń bẹ ní ọwọ́ wọn, àwọn tí ìwà pálapàla tí ó ń bẹ lọ́wọ́ wọn, òun ni Ọlọ́run ọba ó ń fi èpè yìí, ó fi ń condemn ohun tá à ń pè ní indecency, immorality and disbelief. Ìdí tí Ọlọ́run ọba tí ó fi ń gbé àwọn ẹni yìí ṣépè, òun nìyẹn, láti mọ̀ pé ohun tí wọ́n ń ṣe, ohun tí òun Ọlọ́run ọba tí òun lòdì sí, òun ni. Ipa kejì, òun náà ni èpè tí ó ń wáyé lẹ́nu ijọ́ mẹ́ta láàrin àwọn ọmọ Yorùbá, especially látara ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ń da ẹran. A rí lára àwọn ọmọ ìyá wa nínú Yorùbá tí wọ́n ń sọ pé ẹni tí ò bá join wọn látara pé kí àwọn Fúlàní kí wọ́n padà sí ìlú wọn, wọ́n ó gbé wọn ṣépè. Islam ó lòdì sí eléyìí, a sì ṣàlàyé ẹ̀ dáadáa. Bọ̀ ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n mention ní pé ẹ̀sìn wa Islam ẹ̀sìn tí ó recognize ní pé a dá àwọn ọmọ ènìyàn ní ìran, ní elédè sí elédè, ní aláwọ̀ sí aláwọ̀. Ẹ̀sìn wa Islam ó recognize ẹ̀. Ọlọ́run ọba ó sọ bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ààyè. Lára ẹ̀, òun náà ni ìta ń pè ní Suratul Rum chapter 30 verse 22. Ọlọ́run ọba ó sọ nínú àyà yìí, ó ní wa min ayatihi khaliqus samawati wal ardi wa ikhtilafi alsinatikum wa alwanikum inna fi dhalika la ayatin lil alamin. Ọlọ́run bá ń sọ pé lára àwọn àmì òun Ọlọ́run ọba, pé ọba ńlá ni òun náà ni pé òun dá òkè, òun dá ilẹ̀, òun wá pín ẹ̀yin èèyàn sí ẹni tí ó máa sọ èdè oríṣiríṣi, tẹ́lẹ̀ yìí ò jọ eléyìí, tẹ́lẹ̀ yìí ò jọ eléyìí, tẹ́lẹ̀ yìí ò jọ eléyìí. Òun tún wá dá yín ní ẹni tí ó jẹ́ aláwọ̀ oríṣiríṣi, tó jẹ́ pé eléyìí jẹ́ dúdú, eléyìí jẹ́ funfun, eléyìí ó ń jẹ́ aláwọ̀ àwọn brown. Ọlọ́run bá ń sọ pé eléyìí kò pé ìkan nínú yín ní ọ̀gá ìkejì, bí ó ṣe pé ó ń fi àmì bí òun ṣe tó. Òun Ọlọ́run ọba ó ń fi àmì bí òun ṣe tó, òun fi hàn ni. Now, again, nínú Quran chapter 90 verse 1-2, láti fi múlẹ̀ pé Ọlọ́run ọba ó recognize pé òun dá wa ní ọmọ ìlú kan. Ó ń sọ̀rọ̀ nípa ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wá ń sọ, ó wá ń fi ìlú ibi tí a bí sí ìlú Mọ́kà, Ọlọ́run bá ó fi búra, ó ní la uqsimu bihadha al-balad wa anta hillun bihadha al-balad. Ó ní ìwọ ànábì ọmọ ìlú yìí ni ẹ́,
a sì ṣe é ní olómìnira ọmọ ìlú yìí. Ọmọ ìlú wo? Ọmọ ìlú Mọ́kà òun ni. A mú eléyìí wá láti jẹ́ kí a rí àpẹẹrẹ yìí pé Islam àti Quran àti Ọlọ́run ọba ó fi ààyè wípé òun dá wa ní ẹni tí ó wá ní ọmọ ìlú tí kò jọra wọn, òun náà ni. However, the religion of Islam condemns very strongly any tendency towards tribalism and any tendency towards ethnicity. And we find this in many places in the Quran. The Quran encourages us to promote humanity, not ethnicity. And it encourages us to promote unity, not tribalism. And before I will go into the Quran, all of us that are believers, now and again, we would come across what the English people would call inconvenient truth. Gbogbo àwa tí a jẹ́ ẹlẹ́sìn, a máa bá pàdé nínú ìwé ẹ̀sìn wa ohun tí ní èdè Yorùbá a pè ní òótọ́ tí ó korò. Bí a ṣe wá gba òótọ́ tí ó korò yìí tó, òun náà ni ohun tí ó ń júwe bí a ṣe gba ẹ̀sìn tí à ń claim wípé àwa jẹ́ ẹlẹ́sìn yìí. Ọlọ́run bá sọ nínú Quran, nínú Suratul Baqarah, Surah kejì, chapter kejì, verse 85, ó ní afatu'minuna bi ba'dil kitabi wa takfuruna bi ba'd. Ó ní ǹjẹ́ ẹ̀yin wá gba apá kan nínú ìwé yìí gbọ́, ẹ sì lòdì sí apá kan. Ó ní tẹ́ ẹ bá gba apá kan nínú ìwé yìí gbọ́ tí ẹ wá lòdì sí apá míì, then ẹ yìí ṣe mùsùlùmí. Òun nìyẹn pé eléyìí bá wa lára mu, a gbà á, eléyìí ò tẹ́ wa lọ́rùn, a kọ̀ ọ́. Ó ní ẹ ń bá ṣe ìyẹn kò tí ì di mùsùlùmí, ó ṣẹ̀ṣẹ̀ ń di mùsùlùmí bọ̀, òun náà ni. Lára àwọn ohun tí Quran wá sọ fún wa, òun náà ni pé bó ṣe lè hùn kí ó jẹ́ṣẹ̀, ìgbésẹ̀ tó jẹ́ pé tí a bá gbé ó já sí ìgbésẹ̀ ìlú tiwa rèé, àfẹ́yìn bí, kódà kí ẹlẹ́sìn wa wà ní àárín wọn, ẹ̀sìn Islam ó lòdì sí, Ọlọ́run ọba náà ó lòdì sí. Ọlọ́run bá sọ nínú súrà míì, chapter 49, verse 13, 49:13, say ya ayyuhan nasu inna khalaqnakum min dhakarin wa untha waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Ó ní ẹ̀yin ọmọ ọ̀dá ènìyàn, all mankind, we have created you from a single source, i.e. Adam and Hawa or Eve. وَجَعَلْنَاكُمْ شُعُوبًا وَقَبَائِلَ لِتَعَارَفُوا. Thereafter, we separated you into nations and tribes. إِنَّ أَكْرَمَكُمْ عِنْدَ اللَّهِ أَتْقَاكُمْ. The most honorable amongst you is the one who is most pious. Not the Yorubas amongst you, not the Hausas amongst you, not the Fulani amongst you. The most honorable amongst you is the one who is most pious. Inna Allaha alimun khabir. Ó ní Ọlọ́run ọba yín, ó sì ń rí gbogbo ohun tí ẹ̀ ń ṣe. Látara di eléyìí, Ọlọ́run bá ń jẹ́ kí a mọ̀ látara Quran alápọ̀nlé wípé ní ọ̀dọ̀ Ọlọ́run ọba àpọ́nlé lórí ìbẹ̀rù Ọlọ́run ọba la gbélé. Àgbélé èèyàn kan jẹ́ Arab, àgbélé èèyàn kan jẹ́ Haúsá, àgbélé èèyàn kan jẹ́ Fúlàní, àbí àgbélé èèyàn kan wípé ó ń jẹ́ Yorùbá. And láìpẹ́ yìí ó máa sọ fún wa àwọn ìjà wo ní Islam gbà wá láyè láti jà. Àwọn ìjà wo ní Ọlọ́run ọba Allah ló gbà wá láyè láti jà. Kí n tó dé ibẹ̀ yẹn, màá mú gbólóhùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo èyí tá a ti sọ sẹ́yìn yìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba directly ni látinú al-Quran. Eléyìí látẹnu Ànábì, òun ló ti jáde. Ànábì wípé whoever rejects lawful obedience to the leader and divides the community, if he dies in that state, he will have died an ignorant person.
ó ní ẹni tí ó bá ẹni tí ó bá lòdì sí òfin tó wá látọ̀dọ̀ àwọn tí ó ń jẹ́ olórí, ẹni yẹn wá di ẹni tó jẹ́ pé ó ń pín ìlú ní wẹ́lẹ́wẹ́lẹ́, ó ní tó bá kú sídìí eléyìí ó ló kú gẹ́gẹ́ bí ẹni tí aláìmọ̀kan òun ni. Ní àyè ibòmíì Ànábì wípé whoever fights under the banner of one who is blind, raging for the sake of tribalism or calling to tribalism or supporting tribalism, if he is killed in the process, he would have been killed upon ignorance. Ẹni tí ó bá ja ìjà ẹlẹ́yàmẹ̀yà tó jẹ́ pé Haúsá làwa, Yorùbá làwa, gbogbo ẹni tó bá jẹ́ Haúsá àti mú wọn lọ́tà báyìí, a sì pa wọ́n tá bá lè pa wọ́n, wọ́n bá sì pa wá tá bá kú sídìí ẹ̀, ó ṣe déédéé fún wa. Ó lẹ́yìn bá kúkú rú eléyìí, ó ló kú ikú aláìmọ̀kan òun ni. Ní ìkẹta, Ànábì wa sọ wípé whoever rebels against my nation, striking the righteous and wicked alike, and sparing not even the believers, and does not fulfill the pledge of security, then that person has nothing to do with me. Ẹ bá lọ sí ojú ogun wípé Mùsùlùmí ni mí o, àmọ́ Yorùbá ni mí. Àwọn eléyìí náà Mùsùlùmí ń bẹ láàrin wọn, àmọ́ àwọn ò kì í ṣe Yorùbá. Á pa wọ́n ni. Ó ní tó bá pa wọ́n tí ò tiẹ̀ bìkítà yí pé àwọn tí ń jẹ́ olùbẹ̀rù Ọlọ́run náà wà ní ara wọn, Ànábì ní pé eléyìí kò sí látara tèmi. Látara tìdí èyí, a rí pé ẹ̀sìn Islam ó kọ̀ fún wa wípé kí a ja ìjà ẹlẹ́yàmẹ̀yà. Ìjà ó ní Islam ló wá gbà wá láyè láti jà, orí eléyìí òun ni ń ti dákẹ́. Now, Ọlọ́run bá sọ fún wa again nínú Al-Quran, òun náà láti rí gbogbo ẹ̀rí yìí. Ọlọ́run bá ń sọ fún wa wípé eléyìí a rí nínú atẹ́gùn gbé pépà gáfárà. Now, Ọlọ́run ọba ń sọ fún wa wípé ìjà ó ní Mùsùlùmí òun ni ó lè jà. A rí àpẹẹrẹ eléyìí nínú Quran chapter 60 verses 8 and 9. In verse 8 of chapter 60, Allah says, La yanhaakumullahu anil ladhina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run bá sọ wípé ẹ̀yin Mùsùlùmí, a kọ̀ fún yín láti ṣe déédéé, láti gbé ìgbé ìrọ̀rùn pẹ̀lú àwọn tí í ṣe ẹlẹ́sìn yín, àmọ́ tí wọn ò bá yín jà lórí ẹ̀sìn yín, tí wọn ò sì sọ yí pé ibi tí ó jẹ́ ti yín á lé yín kúrò ńbẹ̀, ohun tí ó jẹ́ ti yín á gbà ní ọwọ́ yín. Ọlọ́run bá sọ pé a fún yín ní ìyọ̀ǹda láti bá wọn gbé ní ìgbé àǹfààní, ìgbé tí ò sí wàhálà ńbẹ̀. Nígbà tí ó wá parí, ó ní Innallaha la yuhibbul muqsitin. Ó ní èmi Ọlọ́run ọba mo fẹ́ràn àwọn tí máa ṣe déédéé, tí Ọlọ́run bá sọ nìyẹn. Ní fásì kejì, Ọlọ́run bá wá ń dárúkọ àwọn wo ni a lè bájà, irú ìjà ó ní Mùsùlùmí òun ni ó lè lọ ní òun ni Mùsùlùmí òun ni ó lè jà. Ó ní innama yanhaakumullahu anil ladhina qatalukum fid dini wa akhrajukum min diyarikum wa dhaharu, títí dé ìgbẹ̀yìn àyà yẹn. Ọlọ́run bá ń sọ yí pé àmọ́ àwọn tí wọ́n bá gbé ogun tì yín látara yí pé ẹ̀sìn yín ẹ̀ ní rí ṣe, àwọn tí wọ́n bá try láti gba ohun tí ń jẹ́ ti yín ní ọwọ́ yín, àwọn tí wọ́n bá try láti lé yín kúrò ní ibùgbé yín upon injustice, àti àwọn tí ó bá ràn wọ́n lọ́wọ́ láti ṣe, ó ní ẹ bá wọn jà. Kódà tí ẹ bá ja ìjà náà dé ojú ikú, right? Tí elédè yín tí ó bá wà nínú àwọn tí wọ́n ń gbé ogun tì yín, wípé níbi tí ẹ wà yìí ẹ ní ìsinmi, á lé yín ni. Tí Yorùbá bá wà ní ara wọn, Islam sọ pé kí a bá Yorùbá náà jà. Tí Yorùbá bá wà lára àwọn tó ń sọ pé ẹ̀sìn yìí ẹ̀ ní rí ṣe, Islam gbà wá láyè kí a bá wọn jà.
tí ọmọ Ìgbò tó bá ní pé Ìgbò làwa kìrìsìtẹ́nì ni àwa àmọ́ chọ́ọ̀chì làwa ń lọ mọ́ṣáláṣí yín ó ṣe déédé àfigbágágba ìkọ̀ọ̀kan a ní dojú ìjà kọ yín ẹ ní dojú ìjà kọ wá. Ànábì sọ yí pé ó di èèwọ̀ fún wa láti bá wọn jà ìyẹn Ìgbò nìyẹn o carbon torí ẹni tí ó jẹ́ Haúsá tí ó jẹ́ ẹgbẹ́ wa. So ẹ̀sìn Islam ó gbà wá láyè láti ja àwọn ìjà kan bọ̀ ìjà yẹn kò dálé lórí pé tribalism or ethnicity. Gbogbo ẹni tí ó bá engage ní ohun tí à ń pè ní injustice against us kójà kí ó jẹ́ ọmọ Yorùbá elédè wa òun náà ni Islam ló gbà wá ní ààyè láti kọjú ìjà sí. Quran sì sọ fún wa ó ní do not be the aggressor. Ẹ má jẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ pé ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ dojú ìjà kan àwọn èèyàn. Ohun tó ń lọ ń borò ń sìn òun náà ní pé a ní pé àwọn Haúsá ní ohun tí wọ́n ń ṣe dá àwọn tó ń ṣe ìbàjẹ́ yẹn láàrin wọn ohun tí wọ́n ń ṣe kì í ṣe ohun tí ó dáa. Àwọn ní ẹ̀sìn tiwa onímùsùlùmí àwa gbọ́dọ̀ sọ pé gbogbo ẹni tí bá ti wá ń jẹ́ Haúsá gbogbo ẹni tí bá ti wá ń jẹ́ Fúlàní tẹ̀ wọ́n gbọ́dọ̀ kúrò lórí ilẹ̀ wa. Àwọn tiwa tí wọ́n wá ń gbé ọ̀hún kọ́ tí ohun tí olóyìnbó ń pè ní reprisal attacks tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ níbo ni àwọn tiwa tí wọ́n wà ní ọ̀hún níbo ni wọ́n fẹ́ sá sí. Àti pé àwa a máa ja ìjà tí ó ní limit tí àwọn bá bẹ̀rẹ̀ ní ọ̀hún ìjà tí wọn kò ní òṣùwọ̀n rárá ọ̀bẹ ìbọn sunsun jíjólé nǹkan kan òun ni níbo ni àwọn èèyàn tiwa níbo ni wọ́n fẹ́ sá lọ. A ń láti wá bá ṣe máa jókòó tá a sọ ọ̀rọ̀ yìí tá a wọ òfin sí ni but ní èdè tiwa Islam kò gbà wá ní ààyè láti dájú ìjà kọ àwọn èèyàn on the basis of àwa Yorùbá. Tó bá jẹ́ pé Yorùbá wà láàrin àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ láti ṣe gbogbo iṣẹ́ ẹbí yẹn fún Yorùbá Islam ó encourage wa ká gbé ogun ti Yorùbá yẹn náà fúnra wa. Mo fi pé kí a fi sí kí a mẹ́nu dúró ní ibí ní ìsìn náà. Ẹ ṣeun kí Ọlọ́run ọba kó jẹ́ kí a ṣe àǹfààní ní ibẹ̀. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun tẹ́ bá ṣe darapọ̀ mọ́ mi èmi Lérelú Túwàṣẹ o. Mo dúpẹ́ fún ìlanilọ́yẹ̀ ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Mo ní nínú Ifá láti rí kọ́ ẹ̀sìn àbáláyé tí àwọn bàbá ńlá wa tọ̀. Wọ́n ní lójoojúmọ́ ni ká máa jí ká máa fọgbọ́n fúnra wa. Inú Ifá kan náà ni wọ́n ti sọ fún wa wípé ọgbọ́n yà bí ọ̀nà kò sẹ́ni tí ọgbọ́n jẹ́ tiẹ̀. Ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Tẹ́ bá ti rí lára àwọn Yorùbá wọ́n ní mẹ́ta lọ́kan làwọn. Àwọn kan náà ní Mùsùlùmí àwọn kan náà ní Kìrìsìtẹ́nì àwọn kan náà lẹ́lẹ́sìn àbáláyé. Mo kí yín káàbọ̀ ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ ń wò mí mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ darapọ̀ mọ́ wa. Mo nírètí pé àárí nǹkan méjì mẹ́ta tí gbogbo a máa jọ kọ́lé ní tó kẹ́ tó dé. Mo ní ìwà ṣe pàtàkì o torí pé mi ò rò pé mi ṣe pé mo rò ó bó ṣe wáyé. Àlejò mi kejì yìí náà mo ti mọ̀ wọ́n ti pẹ́ o kódà nígbà tí mo ṣì ń ṣòṣèlú ní kọ́nà òyìnbó tí ò jẹ́ pé àwọn Yorùbá púpọ̀ mọ̀ mí. Arákùnrin wa yìí bó ṣe torí pé òun ṣalábàápàdé mi ó polongo ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀ nígbà yẹn. Ó polongo ẹ̀ ó pọ̀ tún ó pọ̀ sí. Kódà mi ti ẹ̀ mọ̀ pé Kìrìsìtẹ́nì ni wọ́n ní o alábàáláyé ni wọ́n ní o Mùsùlùmí ò mọ̀ ṣùgbọ́n mo mọ̀ pé arákùnrin wa tí mo fẹ́ gbà lálejò yìí mo ṣàdúrà fún ìyá tó bí wọn náà. Mo ṣàdúrà fún ìyá tó bí wọn. Wọ́n dẹ̀ jẹ́ àpẹẹrẹ arákùnrin tí mo fẹ́ gbà lálejò yìí tó máa bá a sọ̀rọ̀ kí ni Kìrìsìtẹ́nì sọ lórí pé ká máa gbé èèyàn ṣépè ká máa lérí pé Ògún ń bẹ ká máa sọ wípé kò ní dáa fáwọn kan
tí kinní kan bá ti ṣẹlẹ̀ àwọn gan fúnra wọn náà nílẹ̀ Yorùbá yìí náà ni wọ́n wà tí àwọn èèyàn wọlé lọ tí wọ́n fún màmá wọn lọ́rùn tán pa sọnù arákùnrin wa yìí kì í ṣe àwọn nìkan náà fún lọ́rùn o wọ́n fún bàbá àti àwọn àgbàlagbà níyà àti bàbá wọn níjẹ̀bú nílẹ̀ Ìjẹ̀bú ilẹ̀ Yorùbá wọ́n dé wọlé lọ bá àwọn ẹni ẹlẹ́ni tó ti ṣiṣẹ́ nílé ayé wọn àwọn àgbàlagbà méjì wọ́n dé fún wọn lọ́rùn bàbá struggle ṣùgbọ́n màmá wọn jáde láyé ṣùgbọ́n mi ì rí wọn rí kàn tiẹ̀ sọ ọ̀rọ̀ yìí pariwo bẹ́ẹ̀ mi ṣe pa yìí. If you just join me, I'm saying that my next guest, like many, lost his mother. One day, both mother and father, elderly, quietly in their home. Somebody walked in, and they didn't just walk in, they strangled. They attempted to kill both parents, both of them. The father survived, the mother sadly died, brutally killed for no reason in their own homes. When we talk about insecurity and insecurity, may the mother rest in peace, and may Olodumare grant the father longer life and good health. I find him so amazing. He never had any word of bitterness at all. Who am I talking about? In fact, for my flyer, I begged him to give me a photograph to show that he's a Christian. He has done so much for us Yoruba in United Kingdom. He is actually a seasoned journalist. He's a publisher of a newspaper now online and on the high street. And that's been going on for about 25 years now. He's also a senior district secretary for Cherubim and Seraphim Movement, New Covenant District. I affectionately call him Baba Ibeji. You know, not that after he served us for many, many years, his children, the twins, his children gets involved in community activity. So in UK, we benefited from him. We are now benefiting from his children. And he's a good example of somebody, I would say, is not just an Omoluabi, ẹni tó ń tẹ̀lé Ọlọ́run. Kí gbèrú ẹ lè mọ̀ pé bàbá ìbejì pé Kristẹni ni ó kì í ṣe Kristẹni bí tẹ́ bá gbé sí ó bá lára mu. And very humble. I've never heard him annoyed. He's quite a good example of somebody who lived in the United Kingdom for many, many years. And you only have to call on him. He's ever ready to assist. And who am I talking about? He doesn't even like being called Otumba. I'm going to call him Otumba as well. So he's Special Apostle Otumba Femi Okutubo. A very warm welcome to you. And thank you so much for all you've done for us in United Kingdom. And you continue to do for us. And long may your dad live. Long may you live too. And once again, my condolences to your entire family for the brutality both of them experienced, which unfortunately led to untimely death of your mother. May she rest in peace. So it's over to you. The topic you are going to be addressing for us is Christianity, the use of traditional medicine, curses, and all forms of spiritual protections that Yoruba is called Ogun. What does the Bible or Christianity tell us about it? Over to you, Mr. Okutubo. Ẹ ṣé gan ni mà.
Mo kí gbogbo ìjókòó. Màá kọ́kọ́ fẹ́ tọrọ gáfárà, màá dẹ̀ fẹ́ bẹ̀bẹ̀ fún oore ọ̀fẹ́ láti sọ ọ̀rọ̀ ní èdè òyìnbó. Um, mo mọ̀ pé gbogbo program tí àwọn Erelú máa ń ṣe, wọ́n máa ń ṣe program yẹn tẹ́ pé even títí lọ kan àwọn Yorùbá tí ó wà ní other parts of the world tí wọn ò tẹ̀ sọ èdè Yorùbá ṣùgbọ́n tó yẹ pé by their roots they are Yorùbás, wọ́n máa ń wà lórí program yìí. So nítorí ìdí èyí, màá fẹ́ tọrọ gáfárà yẹn. I'd like to start by thanking Erelu Ayorinde, someone I've known for so long and someone who I think is a very unique personality, someone whom I will describe more as a bridge builder, someone who is connecting the dots, someone who is bringing people together, irrespective of gender, irrespective of religion, irrespective of race. Please do keep up the good work. And thanks for the introduction as well. I almost didn't recognize that introduction, but to God all glory be. I also want to thank the various co-participants or co-speakers for this evening. Our father, the Imam who has spoken earlier on, and Are who would also be speaking afterwards. And indeed to everybody who is gathered here this evening. The topic we've been given, we're familiar with. Ifa, Christianity, Islam, the use of traditional medicine, Epe, and all forms of spiritual protection known as Ogun. Very, very long topic. But thank God, at least Erelu was able to break it down. And I think the long and short from what the convener is actually trying to get from this program is a Christian perspective, at least as far as my side is concerned, is a Christian perspective to curses. Now, let me start by saying that curse is a form of a spoken word, mainly, something that is usually uttered. And when you look at the world, as far as creation is concerned, when God created world, he saw that it was without form and it was without void. And what did he do? He spoke the word and said, let there be this, let there be that. And that is how the world came into being. What is the point I'm really trying to make from this? The point I'm making is that there is indeed power in the word. So whether it is in the positive sense, in terms of blessings, whether it is in terms of the negative, what I would consider the negative sense in terms of curses, there is indeed power in there. And I must say that definitely blessings exist, so also the curses exist. But our focus today is mainly about curses. Proverbs 18:21 makes us understand that the tongue has the power of life and death. So in terms of the tongue, it has so much power that it can make someone live and it can also make someone die. Live both in the physical and spiritual sense, and also die in the physical and the spiritual sense. In looking at the whole of this of this topic and the foundation on which my speech will be based is the fact that God is love. That is the foundation of it all. So when you look at, say, for example, the world today, if there is love as a foundation, one would not see that there will be no need for curses.
But before we explore that any further, there are numerous passages in the Bible which speaks, which condemns curses. So for example, Ephesians chapter 4 verse 29 says, "Let no corrupting talk come out of your mouths, but only such as is good for building, as fits the occasion, that it may give grace to those who hear." So whatever talk is coming must not be a talk of corruption, must not be an evil talk. It must be a talk that builds, a talk that brings progress. If we look at Ephesians 5:4 as well, it says, "Let there be no filthiness or foolish talk or crude joke which are out of place, but instead let there be thanksgiving." Curses, as far as the Bible is concerned, can be considered to be filthiness because it is not of God. Curses are not divine. 1 Peter 3:10 says that, "For whoever desires to love life and see good days, let him keep his tongue from evil and his lips from speaking deceit." That is, if one wants to live long, one must not speak evil, one must not curse, and one must keep one's lips from speaking deceit. Even in James 3:9-12, it says, "With it we bless our Lord and Father, and with it we curse people who are made in the likeness of God. From the same mouth come blessing, and from the same mouth comes cursing. My brothers, these things ought not to be so. Does a spring pour forth from the same opening both fresh and salt water?" Similar to what I said at the beginning, that curses is a form of spoken word. There could be, on the negative side, you have curses. On the opposite side, the positive side, you have blessings. The Bible makes it very clear that we must desist from curses. Even Colossians 3:8 says that, "But now you must put them all away: anger, wrath, malice, slander," which is where curse would fall, "and obscene talk from your mouth." Even 2 Timothy 2:16 says, "But avoid irreverent babble, for it would lead people into more and more ungodliness." And there's so many passages. I'll just quote one other one. Matthew 12:36-37. "I tell you, on the day of judgment, people will give account for every careless word they speak. For by your words you will be justified, and by your words you will be condemned." What is the long and short of this in sum? It is the fact that the Bible is extremely clear about condemning curses. Now, trying to relate that to the Yoruba nation today and its current state, and the quest for Yoruba freedom. I made reference to a particular passage earlier on, or a particular foundation, that God is love. If you ask me, the problem of the Yoruba nation today is not about many of the things that are being perpetrated out there. The problem of Nigeria, the deep-rooted problem of Nigeria, is not the problem of Yoruba Fulani. It is not about religion. And if you want an example of that, there are families where you have intermarriages. You have marriages between different tribes of Nigeria. You have marriages, you even have families where you have a considerable number of Muslims, you have a considerable number of Christians, you have a considerable number of traditional religion practitioners. If you ask me, those things that we see as things dividing us are things that the elite have put in place to try and divide us,
to be able to rule us. I believe very strongly that the battle or the fight that the average Yoruba and the average Nigerian as a whole is fighting is more about survival. It is more about man's inhumanity to man. It is about the lack of love. It is about the lack of unity. Psalm 133, it says, how good and pleasant is it when brothers live together in unity. Unity is extremely important. The battle that Yorubas should be fighting, the battles that Nigeria should be fighting is not the Yoruba versus Igbo, or the Yoruba versus Fulani, or the Igbo versus Hausa. It is not about Christians versus Muslims. It is not about Christians versus traditional religion practitioners, or the Muslims against traditional religion practitioners. It is about the survival. It is about those who are stealing the commonwealth of the nation for their own selfish ends to justify their continued existence in power. And without going too deep, in the politics that is happening in Nigeria, and this is where we need to be a bit suspicious. You have situations where there's so much going on right now between the Yorubas and the Fulanis, and there's some politicians who have been very, very mute on what is happening. They are not mute because they support what is happening, but they're mute because they have put themselves, above and first in their considerations. They have put themselves first in the sense that they believe that if they were to utter a word in a certain direction, it could be viewed by Yorubas in a particular perspective. It could be viewed by the Fulanis in a different perspective. And so our battle is not so much that. It is about the fact that there are people in Nigeria today who do not even have 200 naira to survive in a day. It is about people, there are Nigerians in our country, Nigeria, that go to bed each day having had only one meal throughout the day, if at all. Some might be lucky to have two. Even what kind of meal are they having? I don't want to dwell too much on that, other than to say that curses is no good. Curses is not the solution. Curses would not really lead to the quest for Yoruba freedom that we're looking for. In fact, the freedom we need goes even beyond the Yorubas. But for the purposes of our talk today, curses is not the solution. Curses have no, benefits. Rather, let us start to turn things around. Let us start to exercise blessings. Let us start, because if you look at Nigeria today, there is just so much distrust. There's just so much display of the lack of love. From the Christian's perspective, it says that God is love. Now, we were given 10 commandments, but those 10 commandments were summed up into 2. Love God with all your heart, with all your might, with all your strength. And the second one, love your neighbors as yourself. If you love God, you will worship him. You will do all those first 4 commandments as is contained in there. If you love your neighbor as yourself, you would not covet your neighbor's wife, or your neighbor's properties, I should say. You would not murder. You would not murder. You would not display inhumanity.
There will be no display of man's inhumanity to man. There will be no situations where Fulanis are going into people's lands, taking over their lands, eating up their crops, and when they're being challenged, what they do is kill. And so that is the area that I believe that the major focus needs to be on. And I pray that God would open our eyes in that direction so that we would turn away from cursing, start blessing, so that our land will be blessed, so that our people will be blessed, and our nation will be a better place for us all. Thank you so much. Thank you very much, Otumba Femi Okutubo. Thank you for being very clear about what Christianity says. I thank you for the time. Let me go straight on to my next speaker. Moshe Aboru Aboye Boshishe o. Babaláwo ni ẹni tí mo gbà lálejò yìí kì í ṣe bàbá aláriwo. Ṣé rí pé mo ṣàlàyé pé mo ti mọ àwọn àlejò mi méjì tàkọ́kọ́, mo ti mọ̀ wọ́n ti pẹ́. Babaláwo tí mo gbà lálejò yìí, nígbà tí ẹ̀mí yẹn ní kí n ṣèdánilẹ́kọ̀ọ́ ká máa ṣe ìwádìí ìbéèrè, kí ni Ifá sọ, kí ló wí. Mo wá ṣa àwọn ọba kan jọ, mo kó wọn dà sórí ìtàkùn ìkànnì WhatsApp group, mo kó wọn jù síbẹ̀, àwọn ọba wọn. Èmi ò dẹ́ ń ṣe babaláwo, ṣùgbọ́n ìyá àwọn babaláwo ni bá wá wọn ṣá. Mo bá bẹ̀rẹ̀ sí lọ síbí lọ sọ́hùn. Ẹ máa bọ̀ o, ẹ̀yin tẹ́ bá mọ̀ ọ̀rọ̀ sọ o, torí ẹni tí ọ̀rọ̀ bá kàn ló ń sọ. Alàgbà wa yìí olóyè ńlá ni wọ́n ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá jẹ́ kan nínú àwọn tí wọ́n dá mi lóhùn. Mo wá rí i pé Olódùmarè ń bẹ pẹ̀lú wọn. Mo kọ́kọ́ ti pè wọ́n lákọ̀ọ́kọ́ sétò kan, ṣùgbọ́n ètò yẹn ìdíwọ́ kan ò jẹ́ kí ó wáyé. Mo dúpẹ́ pé wọ́n darapọ̀ mọ́ wa lónìí. Àwọn ni máa fẹ́ kí wọ́n ṣàlàyé ara wọn lẹ́kùnrẹ́rẹ́ kí ó lè yé gbogbo àwọn tí ń gbọ́ mi, àwọn tí ń wò mí, tó ń wò mí káàkiri àgbáyé. Let me say my keynote guest speaker who will be speaking on Ifá, otherwise known as ìlànà àbáláyé àbí ẹ̀sìn àbáláyé. Mo ṣèbà kọ́dá, mo ṣèbà ṣẹ̀dá, mo ṣèbà gbogbo ẹ̀yin awo tí ń bẹ ní igun mẹ́rin ayé. Ẹ jẹ́ kí bá mi kó ṣe o. Ẹ jẹ́ kí n pe àwọn olóyè wa. Olóyè ńlá ni wọ́n nílẹ̀ Yorùbá. Olóyè Ìjẹ̀káyìnfẹ́, jẹ́ kí n pè wọ́n kí wọ́n ṣàlàyé ara wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́. Kí ni wọ́n wá fẹ́ gbé kalẹ̀ fún wa? Wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ṣé rí pé mo bẹ̀ látòrí Islam, mo wá lọ sórí Christianity, mo wá lọ sórí ẹ̀sìn àbáláyé, nítorí pé Islam náà máa ń sọ pé òun ni ìlànà tí ó tẹ̀lé ti Christianity. Lẹ́yìn kàtórí yẹn, òun ni ẹ̀sìn àbáláyé. Mo dẹ̀ wá dúpẹ́ pé Imam wa tí wọ́n kọ́ bá a sọ, wọ́n ṣàlàyé pé Abrahamic faith, pé ibì kan náà Ọlọ́run kan náà ni. Tó Aboru Aboye babaláwo, ó yá ẹ bá mi kí gbogbo ilé ní gbogbo bó ṣe tọ́ bó ṣe yẹ. Ẹ wá bá mi ṣàlàyé ara yín, kẹ́ wá dáhùn ìbéèrè mi o, pé ẹ dákun o, a fẹ́ pé lórí WhatsApp. Tẹ́ bá ní kẹ́tí ẹ̀kan tán voice note kan, pé wọ́n máa kó jọ síbẹ̀, pé yóò ṣe pé ẹ máa gbọ́ Ògún bẹ táwọn sọ kò sóògùn, Ògún bẹ. Wọ́n tún gbé Ògún, wọ́n máa ṣẹ̀jẹ̀ yẹ̀nyẹ̀nyẹ̀nyẹ̀, wọ́n ṣe sórí inú Facebook. Àwọn kan tún máa mi ṣẹ́rẹ̀ nǹkan bíkan lè mọ̀ àní àwọn pé bàbá wọn kíníkan kò rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Èpè ọ̀rọ̀ náà sú mi. Ẹ dákun ẹ gbà wá.
ṣé bí ẹ̀sìn àbáláyé ṣe sọ fún wa nìyẹn pé kọ́ máa rìn tó babaláwo ó yá ẹ tẹ̀síwájú. Gbogbo atọ́ àsúre ìwòrìwò fún o. Ifá ní ẹkú ilé lọ́yẹ ará ilé, ẹkú àtìgbà ńlọ́yẹ ní ọ̀bọ̀ oko, ẹni tí ò kí ni ààbọ̀ ńlọ́pàdánù ẹkú ilé. Adífá fún oromọdógbó títí kọ̀lé ọ̀run bá kọ̀lé ayé. Gbogbo àwa tá a jọ wà lórí ètò lónìí, mo kí wa pé a kú ilé o. Ní àkọ́kọ́ àgbàrá ńlá ní yabèsí koroko, dífá fún ìbà eléyìí tí sọmọ Olódùmarè. Gbogbo òṣòro gbogbo òṣọ̀pẹ̀ ká mọ́ júbà ká tó sohun gbogbo, akọ́dá ayé mojúbà o. Aṣẹ̀dá ọ̀run mojúbà, ọlọ́jọ́ òní mojúbà o. Ìbà ládéládé, ìbà lóyèlóyè, ìbà ọkùnrin, ìbà obìnrin o, ìbà ọmọ kékeré, ìbà àgbàlagbà. Ẹ jẹ́ kí ìbà mi ọṣẹ o. Mo kúnlẹ̀ mọ pàkún mọ́ o. Mo ba búbú níwájú ẹ̀yin ajúnilọ́ o. Orúkọ tèmi lẹ́kùnrẹ́rẹ́ ni Olóyè Ààrẹ Jékáyinfá Àyẹ́wọyè, Ààrẹ Asùnyẹ̀rẹ̀ tilẹ̀ Yorùbá. Mo kí màmá wa Erelú Túnwàsí, mo kí àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú lórí gbogbo nǹkan tí wọ́n bá wa sọ. Kí á má dóònà pẹnu àbí ká má gbára wa lákòókò lórí ètò tí màmá wa Erelú Túnwàsí tí wọ́n gbé kalẹ̀ lórí èpè ṣíṣẹ́, ìlérí ògùn. Ifá sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa rẹ̀. A sì ní ìlànà tí àwọn bàbá ńlá wa láyé ìjọ́un tí wọ́n ń lò. Ṣùgbọ́n àkọ́kọ́ náà, ohun tí mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ ni wípé Ifá ti sọ sílẹ̀ tẹ́lẹ̀ inú ọ̀kànràn òfò pé ọmọ táyé bí láyé ń pọ̀n. Adífá fún ọlọ́kànràn tí ń lọ rèé tẹ òfún nífá, ọ̀kànràn òfún ayé ti di rúdurùdu. Bàbá rinlẹ̀ ọmọ ń gorí ẹṣin. Sẹ́ni tó dé ilé ayé lóde òní, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ní tí a bá ńlá ò ṣe mọ́. Ohun tí ó bá wa ńlá ń lò. Ṣùgbọ́n nǹkan tó bí irú eléyìí, mi ò ní fẹ́ ká lọ sínú ẹ̀sìn púpọ̀. Ṣùgbọ́n àwọn ìjọba wa tí wọ́n kó dé àti ẹ̀sìn tá a kó dé, ó mú àwọn òfin àti ìlànà ilẹ̀ Yorùbá, ó mú polúkúrúmuṣu. Kò jẹ́ kí ìbọ̀wọ̀ fún àgbà kó wà mọ́. Ẹnìkan ọjọ́ ẹnìkan lójú tó wu kálukú níjọ́ ń ṣe. Tó sì jẹ́ pé nígbà ìwáṣẹ̀, nígbà tí ojú ń bẹ lókun bí àwọn bàbá wa ṣe ń wí, tí ayé rójú tí òde ìlú tòrò, kò rí bẹ́ẹ̀ rárá o. Ọmọ èké ò gbọdọ̀ yájú sí àgbà. Ojú kan ṣoṣo ló ń bímọ nígbà ìwáṣẹ̀, igba ojú ló ń tọ́. Ṣùgbọ́n lóde òní, òwe bá na mọ́ mi kò dénú ọlọ́mọ. Ayé òde òní ni ẹpín bẹ̀rẹ̀. Láyé àwọn bàbá wa, ẹni tó bá gbálẹ̀ ìnílẹ̀ mọ́ fún ni. Tí a bá fojú wo nǹkan kan pé ibi tí kinní wà, bóyá ojú ọ̀nà, yálà ojú ọ̀nà, la rí pé kò dùn wò bó ṣe yẹ kójú ọ̀nà orí kọ́ ní ayé ìgbà àwọn bàbá wa. Ẹni tí ó bá kan pàǹtí lójú ọ̀nà yóò mú kúrò ní. Bóyá nǹkan kan gbé nìkan ṣubú. Àwọn bàbá wa fi máa ní tọ́mọ èké bá ṣubú àwo wájú, tí àgbàlagbà bá ṣubú, a máa wẹ̀yìn wò. Tí wọ́n bá ṣubú, tí wọ́n bá wo nǹkan tó gbé wọn ṣubú,
wọ́n mú kúrò pé kó má bàa ṣẹlẹ̀ sí ẹlòmíì ṣùgbọ́n lóde òní tí ẹnìkan bá ṣubú nbìkan torí pé Ifá sọ nínú ọ̀sẹ̀ bílẹ̀ pé ẹni ó jìn kòtò ọ̀kára yòókù lọ́gbọ́n ẹni tí ó bá síbẹ̀ tó fi jìn kòtò ẹni tó jìn kòtò kò ní dí kòtò yóò tún fẹ́ kẹ́lòmíì ò jìn bẹ́ẹ̀ ni. Ìdí èyí ló bí àìtí ẹ̀kọ́ lọ́nbìsí láti máa sọ̀rọ̀ òdì ságbà àbí sọ́mẹ́kẹ́ àbí sí ara ẹni tí ń sọ ọ̀rọ̀ gan pàápàá. Ní ọjọ́ àná àbí ká wọnú ogbè yọnu gan ohun tí Ifá sọ fún wa ń bẹ̀ ni pé ìbínú ò ṣe nǹkan fún ni sùúrù ń bàbá wa àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní Àjàyè Ifá gbedegbede bí ẹni tí ń láyin. Kí Ifá tó sọ pé ìbínú ò ṣe nǹkan fún ni kò sí bí èèyàn ṣe fẹ́ bínú tí ò ní sọ̀rọ̀ òdì bọ́yá èpè ṣíṣẹ́. Inú bíbí ní fa èpè ṣíṣẹ́. Ìní fa ọ̀rọ̀ òdì. Ẹnu tá à sì ń wò ẹnu ló bí apá ni apá fi wó. Ẹnu bí ìrókò gbìràmù alẹ̀. Ìtí òye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá míì ni pé òun kàn sọ tòun tí ò ní mọ̀ pé ohun tó lágbára ń bẹ nú ohùn ẹnu àbí ọ̀rọ̀. Torí pé Ifá ní ọ̀rọ̀ tí mo bá sọ ọ́ lè àdìgún. Ẹni tí ó ń súre fún rẹ̀ tí ìre rẹ̀ ń ṣẹ tí ń gbàdúrà tádúrà yìí sì ń rí bẹ́ẹ̀. Kọ́mọ́ lè rò pé tóun bá ṣépè àbóun bá sọ̀rọ̀ òdì kò lè ṣẹ o. Ní ayé ìjọ́un àná gẹ́gẹ́ bí tí ìyá wa Erelú tí wọ́n ṣe tí wọ́n ń sọ fún wa pé ẹlòmíì yóò kó gbéwo lọ́kọ́ mọ́ fi ṣépè kí wọ́n tó kọ́ ọmọ kékeré ní nǹkan tí wọn ò tiẹ̀ ní kọ́ ọmọ kékeré àgbàlagbà gan tí wọ́n bá fẹ́ kọ́ ní nǹkan tí ń jẹ́ wọ́n kọ́kọ́ wo ìhùwàsí rẹ̀ wọ́n kọ́kọ́ kọ́ ní ìpè èdè torí pé àwọn èdè kan ń bẹ tó jẹ́ pé èdè èpè ni ìró èpè ló mú jáde. Tí a bá ti ń mú èdè tá a bá ti ń lo kò èpè ní ó tẹ̀lé kò. Èdè tí ko tó bá ti kọ́kọ́ ṣáájú nínú èdè èpè ni yóò ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Irú àwọn nǹkan báyìí ni wọ́n kọ́kọ́ fi kọ́ ọmọ náà kó tó di pé wọ́n gbé agbára wọ̀ torí pé Ifá ní kúkú ndùkú ní ṣe wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ oògùn abìrúmọ́ gàlégàlé tó o bá wá lọ́pọ̀ oògùn tó o bá lékè òní jẹ́ ọ jẹ́. Tí èèyàn bá ní oògùn tó ní ọ̀pọ̀ oògùn tí sì ń rù gàlégàlé báyìí nípa àwọn tí máa ń lérí oògùn tí èèyàn bá lékè inú rẹ̀ ó jẹ́ ju oògùn lọ. Ní àtàrà ọ̀rọ̀ òdì ìní máa ń mú èpè wá. Bẹ́ẹ̀ sì ni ẹnu tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan tí mo fẹ́ fi ṣàpẹẹrẹ fún wa ni pé a ò mọ̀ pé ẹnu gangan àgógó ẹnu ní pani ẹnu ní lani ẹnu ní ṣe oore fúnni. Tí a bá wo inú Ifá tó ní yàyà ságédé awọ ẹ̀bá ọ̀nà Ifá fún ẹbọ gan tí kọ̀lé ọ̀run bọ̀ á kọ̀lé ayé. Ìgbà tí ẹbọ délé ayé ẹbọ wo bí tó yẹ kó sá sí kò rí. Ẹnu ènìyàn wà lẹ́bọ sá sí. Ǹjẹ́ ń bo lẹ́bọ wà? Ẹnu ènìyàn ńlẹ́bọ wà. Ṣé mọ̀ pé tí a bá ọ̀pọ̀ nǹkan míì bẹ tó yẹ pé tí a bá ń sọ bí àkéké tí ń ké igi lójú kan tí ó bá dákẹ́ bí igi un tí ó bá tiẹ̀ gé yóò yùn bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹnu. Ẹlẹ́ẹ̀kejì ìdàkejì ọ̀rọ̀ ni pé tí a bá ń ṣépè fún yàn tó jẹ́ pé ẹni tá à ń ṣépè fún yìí tó jẹ́ pé iṣẹ́ rere ní í ṣe ire lọ̀rọ̀ ẹ̀ jọ mọ́. Ṣé a nígbàgbọ́ wípé èpè yìí ó lè di ire fún o? Torí pé
àwọn fákan sọ nìkan pé òdìlà wúre èwo bọ́ ọba délé wọn á pé okú dandan ẹni tá à ń ṣépè fún pé kó kú tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ọba pa kọmọlé kú torí bá sọ nínú odù Ògúndàròsùn tó ní polaka gbókè sára dèjì ifá fún ẹni táráyé ń bùkún tí àwọn ará ọ̀run ń bùkún tí a bá wò pé bóyá ká fẹnu tàbùkù èèyàn àbí ká fẹnu yẹpẹrẹ ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tí ń ṣe nǹkan tó dáa ni làwọn bàbá wa fi sọ nínú orin ifá tí wọ́n máa kọ ń gbà pé ẹni tí ń gbá ayé ṣe rere tí wọ́n ń pè níbi ará ọ̀run ẹ̀ ń gbọ́ ẹni tí bá ń gbé ayé tí bá ń ṣe rere tí wọ́n sì sọ pé ibi ní ń ṣe báráyé ọ̀bá mọ̀ ará ọ̀run rí ẹni tí ń ṣe ibi tẹ́ ẹ sọ pé ire ní ń ṣe bí aráyé ọ̀bá rí ibi tí ń ṣe ará ọ̀run rí o ní Yorùbá fi ní téèyàn bá ta fà sókè tó bá yí dó borí bọ́ba ayé ọ̀bá rí tọ̀run rí ṣùgbọ́n ohun tó yí ọmọlúàbí tí a bí ire tó jáde nílé ire tọ́jọ́ ọmọ Yorùbá tọ́jọ́ ọmọ adúláwọ̀ àbí tó jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe wọ́n ní yọ̀ọ̀ṣẹ́ kọ̀ṣẹ́ àdúrà ó tún ní láàdì pé lọ àdúrà ire kéèyàn máa súre ńlọ yẹ ọmọ Yorùbá torí pé àwọn baba ńlá wa nígbà wáṣẹ̀ kó tó di pé wọ́n sọ̀rọ̀ òdì àbí wọ́n ṣépè fún yàn òǹtẹ̀ yóò ti bá a débi góńgó imú wọn ó ti dẹ́sùn rẹ̀ torí àìmọye Ifá ló sọ nípa èpè gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ẹlẹ́sìn kejì wa tí wọ́n wí àìmọye Ifá ló sọ nípa èpè ló sọ nípa bóyá ègún ṣùgbọ́n kó tó di pé Ifá ń gégùn àbí ń sọ̀rọ̀ ègún ń sọ̀rọ̀ ẹ̀yọ̀ yóò ní tó bí torí pé nígbà wáṣẹ̀ ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò bá ṣe rí Yorùbá bọ̀ wọ́n gbà pé yóò rí nǹkan tẹ́nìkan ò rí rí ó ní ìlànà tí Yorùbá rìn nígbà wáṣẹ̀ bóyá láti forò lé ẹni tó hùwà ìbàjẹ́ àbí ṣe nǹkan tí ò dáa nílùú bákan náà tí wọ́n bá fẹ́ gún ègún lórí nǹkan kan yóò jẹ́ ohun tí ẹni náà ṣe tí gbogbo ayé ti rí pé ìtẹ́ni yìí ṣe ọ̀dà ìdájọ́ wá lórí ẹ̀ gẹ́gẹ́ bí Ifá ṣe sọ ìdájọ́ tó bá wá lórí ẹ̀ yìí ìní wọn ó gégùn lé wípé tó sì ṣe nì bóyá ó lóun ò ṣe é tó bá wá jẹ́ pé olóòṣe o báyìí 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 ni gẹ́gẹ́ bí Ifá ṣe sọ ṣùgbọ́n láìṣẹ̀ láìrò ká máa ṣépè ká máa sọ̀rọ̀ òdì kọ́rọ̀ tiẹ̀ mọ́ tí ì ṣẹlẹ̀ láàrin àwa tá a jọ jẹ́ nǹkan kan náà bóyá ẹbí ará ọ̀rẹ́ àbí iye kan ká máa lérí ògùn Ifá ò faramọ́ nípa fi ní ọ̀pọ̀lọpọ̀ oògùn ní irúmọ gàlégàlé bọ́ bá wá lékèé kò ní jẹ́ kóògùn ọjẹ́ inú rí ọjẹ́ ju oògùn lọ. Bákan náà Ifá sọ nípa àwọn tí ọ̀rẹ́ sí ọ̀rẹ́ torí pé Ifá nífẹ̀ẹ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀ ni. Ifá ní bí mo ti rí ni mo fẹ́ kọ́rẹ́ mi orí kájọ máa rẹrú wẹrẹwẹrẹ kákó. Bí mo ti dà ni mo fẹ́ kọ́rẹ́ mi ó dà kájọ máa ṣẹ̀ṣẹ̀ sí paramùparamù láàlà.
adífáfókè abùfé èsún ayé yòkè ayé yèsún ayé wa àjùmọ̀jọ jẹ ni. A ó rí pé Ifá ń sọ nípa ọmọnìkejì pé ká nífẹ̀ẹ́. Ifá tó wá nífẹ̀ẹ́ ọmọnìkejì tó sọ pé bóun ṣe rí lòun fẹ́ kọ́ ọmọnìkejì òun rí káwọn ọjọ́ máa ra ẹrú wẹ́rẹ́wẹ́rẹ́ káko. Ṣé Ifá ń gbé ọmọnìkejì ṣépènu? Àbò ń fi ń gégùn? Àbò ń sọ ọ̀rọ̀ tí ò dá sí ayé rẹ̀? Ṣùgbọ́n bí tí ayé dé lónìí, mo fẹ́ mẹ́nuba díẹ̀ lára ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tí àwọn tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ síwájú mi mẹ́nuba. Lótìtọ́, Ifá ò kọ ẹ̀yà kan torí pé Ifá sọ níbì kan pé màá mú fáma ẹfọ géńbérí, màá mú fáma ẹfọ gàmbàrí, máa fi wúkùwúkù parí rẹ̀, sáàsì yàgede yàgede sáàsì yobó yobó yokùn yokùn yobó yodẹ. A ó rí i pé Ifá bá oríṣiríṣi ẹ̀yà gbé, oríṣiríṣi ibi ni Ifá sáwó lọ. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́yà tí ó di gbódò oró sọ táwuyewuye rẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ni pé Yorùbá bọ̀ wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè ni ẹ̀ ń wò ẹ̀ wòlẹ̀. Nǹkan yìí ó ti ṣẹlẹ̀ látọjọ́ láíláí ni. Ogun Fúlàní àti Yorùbá kìí ṣòní ló ti bẹ̀rẹ̀. A ò sì lè sọ pé kìí ṣòní ní ó parí. Kò sí ọgbọ́n ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn nísìn, wọ́n ní coronavirus irú nǹkan bẹ́ẹ̀, àjàkálẹ̀ àrùn bẹ́ẹ̀ ti wáyé rí. Ogun ẹlẹ́yà Fúlàní tó dénú torí pé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ pẹ̀lú bàbá mi kan kábíyèsí onímọ̀sífà àti ìlú Ògbómọ̀ṣọ́ ń bí. Bàbá ń jẹ́ kó yé pé ebi ogun Fúlàní ló mú kálukú dé ìlú Ògbómọ̀ṣọ́ láti wá dènà pé bí àwọn Fúlàní bí wọn ò ṣe lè wọ ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ mi ò ní fẹ́ ká fojú òní wò bí ó jẹ́ pé ojú tàná ni ká máa fi wò ó. Torí pé kì í jẹ́ pé mo sọ pé ká máa dìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n àwọn èèyàn wa tí wọ́n ń gbé egbè tí wọn ò gbé ní ìlú wa tí wọ́n jẹ́ aláwọ̀ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, a bí wọn re ni. Wọn ò hu ìwà àbàjẹ́ níbi tí wọ́n ń gbé. Nílùú Ògbómọ̀ṣọ́ tá a wà, àìmọye àwọn Fúlàní ló wà ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń gbé ayé àlàáfíà tí wọn ò pọn mi òkè rútodò, mi ò rò pé ẹnìkankan gbọ́ awuyewuye kan lórí ẹ̀. Tí ó bá ẹrú kan Yorùbá ní mú ní bú igba ẹrú. Tí ọmọ Yorùbá kan bá hùwà ìbàjẹ́ ní òkè òkun, gbogbo ọmọ Yorùbá ni wọ́n máa kígbe níbẹ̀. Irú eléyìí nísìn, irú àwọn nǹkan tó dàbí awuyewuye tó ń ṣẹlẹ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà ni pé bí a bá wọnú Ifá Ọ̀sá Oníbú, Ifá sọ nípa kìí jẹ́ ti bàbá tọmọ kọ́mọ ní ààlà. Ó gbọ́dọ̀ ní ààlà, ààlà gbọ́dọ̀ wà. Ifá ní ọ̀sá aláwọ̀nrín wọn jí wọn dífá fún ẹjẹja ní ṣe ọmọ Oníbú. Ọ̀sá aláwọ̀nrín wọn jí wọn dífá fákàn akànní sọmọ Oníbú. Ọ̀sá aláwọ̀nrín wọn jí wọn dífá fọ̀ ní wàkàwàkà tí sọmọ Oníbú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ Oníbú ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọ̀tá wọn pètepèrò páwọn ó gba ibú bàbá wọn lọ́wọ́ wọn. Ọ̀ọ̀ni ló méjì kẹta lọ gbogbo babaláwo lọ. Wọ́n ní kí Ọ̀ọ̀ni wọ́n ní kó ṣètùtù kó rúbọ. Ọ̀ọ̀ni rúbọ. Wọ́n ní kó tọ́jú àdá kó fi kẹ́bọ rú o. Ọ̀ọ̀ni ṣe bẹ́ẹ̀. Ìgbà tí Ọ̀ọ̀ni wàkàwàkà tí ó ṣe ètùtù yìí tán, ìgbà tí àwọn ọ̀tá òde
ẹja ni wọ́n kọ́kọ́ mú, ìwọ̀ ni wọ́n sọ sódò, wọ́n mú ẹja, bẹ́ẹ̀ ni wọ́n mú akàn. Ṣùgbọ́n ìrúbọ tí Ọọ̀ni ṣe nígbà náà, èṣù náà ní ṣe méjì méjì, àdá tó fi rúbọ ó sì kàn mọ́ nírù. Kí wọ́n ó mú Ọọ̀ni báyìí, ìrù tí ó fìbìlà bàbá ẹ̀, àdá bẹ̀rẹ̀ sí gé àwọn ọ̀tá tí wọ́n fẹ́ gba ibú Ọọ̀ni lọ́wọ́ Ọọ̀ni ni o. Tí a bá fojú inú wò dáadáa ní àwọn agbègbè kan ní ilẹ̀ Yorùbá, ìwà tí àwọn ẹ̀yà míì ń wù, bóyá Haúsá ni lẹ́yà ibìkan o, ibòmíì ń bẹ tó jẹ́ pé ẹ̀yà Ìgbò ni, ibòmíì ń bẹ tó jẹ́ pé ẹ̀yà Fúlàní tá à ń wí ni darandaran, tó jẹ́ pé ìwà tí wọ́n ń wù ń bẹ, àwa gan tá a jẹ́ ẹ̀yà Yorùbá tá a bá dé ọ̀dọ̀ wọn a ò rí wù ń bẹ o. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká máa wò ni pé kì í jẹ́ pé kájòjì ó fẹ́ fẹsẹ̀ balẹ̀ kó fẹ́ gbalé lọ́wọ́ onílé lójú sọ pé kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ ní ààlà. Ifá ṣe sọ pé ǹjẹ́ ta ni ó gbọdọ̀ lọ́wọ́ Ọọ̀ni? Ọọ̀ni wàkàwàkà bàbá rẹ̀ lónìí bú, ta ni ó gbọdọ̀ lọ́wọ́ Ọọ̀ni? Àwọn nǹkan yìí tí Ọọ̀ni náà tí ò bá mójútó rẹ̀, nígbà tó ṣètùtù tán, àdá tí wọ́n fi rúbọ fún un ló gbé, ló bẹ̀rẹ̀ sí fi jà ni Ọọ̀ni fi ṣẹ́gun. Tí Ọọ̀ni náà bá dúró pé òun kú ti ṣètùtù lọ́ọ̀ni wàkàwàkà, wọ́n gba ibú Ọọ̀ni lọ́wọ́ Ọọ̀ni o. Ibi tí wọ́n ti ń jiyàn gbé nílẹ̀ Yorùbá, tí wọ́n ń jí ọmọ Yorùbá gbé, tí wọ́n fagídí bá ọmọ tí nǹkan kan ò sì ṣe, tí wọ́n fagídí bá ọmọ Yorùbá láṣepọ̀, olóko ò gbọdọ̀ roko, olódò ò gbọdọ̀ rodò. Ní àjòjì tó wá tọrọ lẹ̀, kò sí ẹni tí a solókùn tí ò ní sumi kóólí. Fúlàní pọ̀ lágbègbè wa ń bí, ṣùgbọ́n ìgbé ayé tí ẹ ń gbé ìgbé ayé àlàáfíà ni. Ìgbà kan ní àkọ́kọ́ ń fẹ́ràn jẹko, ṣùgbọ́n gbà tí ẹ̀sùn ti pọ̀ táwọn náà ti mọ̀ pé kò sí ń tọ́jọ́ mọ́ pé wọ́n ń fẹ́ràn jẹko, ọlọ́ọ̀lẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní tá a bá pàjíyànjí, èrùjí ò ní bàjí. Ṣùgbọ́n àwa tí a jẹ́ ẹ̀yà ara wa ni ká wo ara wa, ká bára wa sọ̀rọ̀, ká má ṣe ní àtẹ̀gbè, ẹni abínibí kìí wù wọ́n, ẹni ẹlẹ́ni ní yá wọn lára. Ṣùgbọ́n tó rọrùn jù ni pé àwa tí à ń jìjàgbara náà ká rí wípé ìka tó bá ṣẹ̀ ńlọba ń gé o. Ká má ti torí pé ẹ̀yà kan ṣàìdá ká wò pé gbogbo ẹ̀yà yìí ni ọ̀dà. Kò sẹ́ni tí ọ̀dà, kò sẹ́ni tó sì dáa tán. Bí ṣe ń bẹ ní Lìkì, bẹ́ẹ̀ ni ń bẹ ní Gbàǹjà. Bákan náà lórí pé tí yèyé wa Erelú tún àṣẹ tí wọ́n mẹ́nu bà, ká bẹ́gùn sára ajá sùúrù ẹ̀jẹ̀ ajá lórí Facebook, kíní. Ṣẹ́rí ibi tí ayé dé lónìí, ṣe kárí mi ń bẹ lóde ìlú, ó ti pọ̀ jù lóde òní. Ṣe kárí mi, ká sọ pé mi ni mò ń bẹ ń bẹ. Bákan náà, owó ó ń dá wàhálà lẹ̀ fọ́pọ̀lọpọ̀ ẹ̀dá, àtàwọn èké àtàgbàlagbà. Owó, kálukú à ń sáré owó, ibi kálukú bá sì rówó sí ló ń sáré ẹ̀ sí, ni ló ń wá sí. Ẹlòmíì torí owó ni gbogbo nǹkan tó ń ṣe, kì í ṣe torí ẹnìkankan kí wọ́n sáà lè mọ̀ pé mi náà ń bẹ. Ifá sì ní ẹnìkan ò lè pẹ́, ẹnìkan ò sí, gbogbo wa lájọ ń bẹ. Tí bá mú sìgìdì tí gbogbo ń lo òde àgbérí. Ká lè pé ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú lóde òní. Ẹlẹ́ẹ̀kejì ni ìwà ta ni ó mú mi. Nígbà wáṣẹ̀ nílẹ̀ Yorùbá níjọ̀hún àná, tí ọmọ èké bá ṣe nǹkan tí ò dáa, kódà tó bá jẹ́ pé ọba aládé ló ṣe nǹkan tí ò dáa, ọ láwọn ìgbìmọ̀ tí wọ́n bá wípé tá a bá pé bíríkótó, á pè bíríkótó, á wà pé kan báyìí báyìí. Ifá gan sọ pé òòjọ́ là á jà sùn, kùtùkùtù là á jẹ̀ ìrérí.
kùtùkùtù là á jẹ̀rí fá tó bá dijọ́ mẹ́rin òní láàlọ́ rèé ṣèbọ́ ṣùrù ní ọlọ́fin adúbá fún ọlọ́fin ọ̀rọ̀ yóò gba gbangba odò ń dilé dìkà tó sa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì kí wọ́n máa sọ gbangba ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì nígbà wáṣẹ̀ tí ìdájọ́ bá tiẹ̀ fẹ́ wà lórí ẹ̀ kì í jẹ́ pé ni wọ́n wà gbé sátẹ à ń ṣe nǹkan ìwúre jẹ́jẹ́ nílé ara ẹni tí èsè nǹkan àríyá tí gbogbo ayé wò ẹlòmíì orí afẹ́fẹ́ ni ó gbé sí ní ọ̀pàdé pé kí wọ́n lè mọ̀ pé táwọn ń ṣe kì í ṣe nǹkan òkùnkùn kò sí nǹkan tó sì jẹ́ nǹkan òkùnkùn nínú ìlànà Yorùbá o nínú ìṣẹ̀ṣe gangan pàápàá kò sí nǹkan òkùnkùn mo ní bá a ṣèyí dò nídọ̀la Ifá ní bá a gúnyán lè ku ẹ̀pà tá a roka lè ku ẹ̀gúsí ẹni tó yó lánàá ni ó yó lónìí ẹni tí ó gbọ́ gbọ́ ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́ torí pé Ifá ní èèyàn wérewère ọ̀tẹ̀ ńlẹ̀ ayé eku gbále ọ̀tá gbále ọ̀nà gbá kẹ̀kẹ́ mẹ́yẹ̀ èèyàn rédèrèdè ọ̀tẹ̀ ńlẹ̀ ayé torí pé akúnlẹ̀ àyẹ̀dá ìtíkálukú yàn ìní ó ṣe o ẹni tó bá yẹn ṣe ẹbí láàyò tó jẹ́ pé lóde ọ̀run rẹ̀ tó ti wá iṣẹ́ ẹbí lọ́yàn láàyò kò sí bẹ́ẹ̀ ṣe lè bọ́ ìbò lò ẹ̀ tí ò ní run àyàn iṣẹ́ ẹbí ní ọmọ ṣe ẹni tó bá sì yan iṣẹ́ rẹ̀ láàyò tó bá kù díẹ̀ tó bá tẹ́rùn bá fẹ́ wá sọ́kàn ẹ̀ pé dandan kó òun ṣe bí nígbà tó bá ní kó ọmọ ṣe báyìí ire ni ọmọ ṣe tí ọmọ jẹ́ ṣùgbọ́n ẹni ó bá yan ibi tó jẹ́ pé torí pé nínú ìlànà Yorùbá gbà pé a ní àkúnlẹ̀yàn àyànmọ́ ń bẹ gbogbo tí kálukú ń ṣe nílé ayé bó ṣe yàn látòdì ọ̀run ni torí fati ní ẹ̀kọ́ látọ̀hún ni látọ̀hún láti yàn wá ọ̀pọ̀ ẹlòmíì iṣẹ́ ẹbí lọ́yàn látòdì ọ̀run òun sì ni yóò ṣe iṣẹ́ ẹbí náà ni yóò ṣe kọ̀ wá síbẹ̀ yẹn ṣe lè ṣe ẹni ibi tí ò ní wù ẹni ibi kò síbẹ̀ ṣe lè ṣe ẹni ire tí ò ní wù ẹni ire o ìyẹn ni mo fẹ́ ká dì mọ́wọ́ pé ẹ̀yẹ èèyàn tí ń bẹ láyé ẹ̀yẹ èèyàn méjì ni ẹni ibi àtẹni ire ìní èèyàn tí ń bẹ láyé kọ̀ wá sí bá a ṣe lè ṣe tí ò ní sí láwọn igun kọ̀ọ̀kan àbí láwọn ibi kọ̀ọ̀kan ìdí èyí irú àwọn tí wọ́n ń ṣerú ẹ̀ bóyá bíi ká mọ́ sá sọ̀rọ̀ ká mọ́ ṣépè ń dáwọn fẹ́ yàn láàyò nu tí a bá jèrè ọkàn wọn tí wọn ò bá jèrè ọkàn tí wọn wáyé wá ṣe nu bẹ́ẹ̀ sì ni bí a bá sọ ọ̀bẹ òkè nígbàgbà ibi pẹlẹbẹ ní ìfilélẹ̀ ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó fẹ́ mọ kàn kówó ẹgbẹ́ àbí àwòkọ́ṣe tó fẹ́ mọ wago alọ́ ago sáré irú àwọn ẹni bẹ́ẹ̀ èmi á fẹ́ kí wọ́n ronú kí wọ́n ó yí padà torí pé ìwà aré ṣe é wù ju aburú lọ Ifá sì jẹ́ kó yé wa pé òótọ́ ìlómi alẹ́ fè ẹni tó bá sòótọ́ ìnìmọ̀lẹ̀ ó gbé o ajá gbogbo ọ̀dà síwín àgbọ̀n ní gbogbo ọ̀dẹ ẹran ìjímèrè ọ̀fàfà lọ́lọ́ ti múra àwọn ọgbó lọ dúráfájà lábàálẹ̀ àsòótọ́ ó sòótọ́ fálára alára wẹmọ tiẹ̀ fún ó sòótọ́ fàjèrò ajèrò wẹmọ tiẹ̀ fún ọmọ alára ló bí kí ọmọ ajèrò ló bójú sọ ọ̀rẹ́ mi òdodo ni ẹjẹ́ àṣọ èèyàn tó bá mọ̀ sòótọ́ ni mọ́lẹ̀ ó gbé téèyàn bá sọ òtítọ́ téèyàn sì ṣe rere olúwa rẹ̀ ni mọ́lẹ̀ ó gbé torí pé ẹ̀sìn ìṣẹ̀ṣe gan kò gba èèyàn bú láàyè kò gba ẹni ibi láàyè ìní a ṣe máa ń kọ orin Ifá wípé ẹni rere là ń wá o ènìyàn rere là ń pè Olódùmarè bá wa ṣe òwò ẹni rere là ń wá o tí a bá pe ẹni rere là ń wá èèyàn rere là ń pè lódù àwọn abẹ́ẹ̀ láti orí èjì ògbè torí pé iṣẹ́ rere àwọn lódù tí wọ́n ṣe sílé ayé ni à ń tẹ̀lé torí Ọ̀rúnmìlà gangan
ó lóun wá tún orí ẹni tí ò sunwọ̀n sí ni ó hàn nínú oríkì ẹ̀ ìpè dúdú ń kẹrẹ ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n sí ọ̀dùndùn tí dun orí ìlémèrè kórì ìlémèrè ọmọ bá a ṣe fọ́ wọn ò sá sọ pé òní ń fọ́ orí ìlémèrè òní ń ba ẹni tí tọ́ ti dáa jẹ́ ìtí ifá wáyé wá ṣe láti wá tún ayé ṣe ni Olódùmarè gan pàápàá ló sì fi Ifá joyè atáyéṣe ìyẹn nínú Ìrẹ́ntẹ́gbè ló fi joyè atáyéṣe ìdí èyí Ifá gan sọ tí ayé bá ń yẹ ìyẹn ni táyé ń yẹ lónìí tí ayé bá ń kígbe lágbájá o lọ́tún lósì kó rọra ṣe torí okùn ayé tó bá lè já ó léwu Yorùbá sì tó ní bí bàtà bá ń ró kanlá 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 bàtà ń ṣetán àti ya Olódùmarè kò ní jẹ́ kí bàtà gbogbo wọ́ ya ìdí èyí tí nǹkan bá tún ti ń lágbára jù kéèyàn ó fura sára Ifá ní orí mẹ́jẹ̀ á ṣe báyìí kú alákòókò mẹ́jẹ̀ á ṣe báyìí rọ̀rùn alákejì adíbáfórèǹté lé tí wọ́n kókun ayé lé lọ́wọ́ ǹjẹ́ ẹ rọra fẹ̀sọ ọ̀sáyé ò ẹ rọra fẹ̀sọ ẹ rọra fẹ̀sọ ẹ̀sọ sáyé ò ẹ rọra fẹ̀sọ táyé bá ti já oníṣòwò sí o ẹ rọra fẹ̀sọ sáyé o ìdí tí ayé fi gba ẹ̀sọ̀ ẹ̀sọ̀ Ifá ní kèé jẹ́ pé ó gbè lẹ́yìn ìwà jàgídíjàgan ó máa ń hàn nínú bóyá ìlù àbí ìṣe àbí nǹkan tí Ifá gangan tí máa ń sọ jáde táwọn olùbá fẹ́ kí babaláwo ń sìn wọn ò ní jẹ́jẹ́ Ifá ní Ifá ń lọ ẹni tí ò ní bàbá kì í jìjàkíjà jẹ́jẹ́ Ifá ní Ifá èé jẹ ìjàkíjà kì í ṣe èké bẹ́ẹ̀ ni ò fààyè gba ọ̀dàlẹ̀ àbí onínú ibi ẹlẹ́ẹ̀kejì sì ní ọ̀pọ̀ ẹlòmíì nínú ọ̀rọ̀ rẹ̀ yóò wò pé kò ní mọ̀ pé ayé tí a wà yìí ìlú gángan ni n tó kọjú sí ẹnìkan ẹ̀yìn ló kọ sí ẹlòmíràn yóò wò pé nǹkan tóun ń ṣe dandan ni kéèyàn ó ṣe bí òun kò sì rí bẹ́ẹ̀ iṣẹ́ tá a fi rán kálukú gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn ò gbọ́dọ̀ wo pé tí kálukú ń ṣe tẹ́nìkan ń ṣeun dandan ni kó náà ṣe é torí pé iṣẹ́ tá a rán kálukú sọ̀tọ̀ọ̀tọ̀ irú ẹni bẹ́ẹ̀ tí bá wà ń ṣe nǹkan lọ́wọ́ tí wọn ò bá ti wá yà sí àbí wọn ò ti gbè lẹ́yìn rẹ̀ bóyá ọjọ́ mọ̀ yẹ́ ọjọ́ mọ̀ babẹ̀ àbọ̀jẹ́lédè ẹ̀yọ́ àmọ́ wò pé ọ̀dàlẹ̀ lẹni tí ò ti tẹ̀lé nǹkan tóun ń tẹ̀lé kò rí bẹ́ẹ̀ o iṣẹ́ tá a fi rán òun nu pé kó ṣe torí pé ọ̀tọ̀ ni iṣẹ́ tí èjì ogbè wáyé wá ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ yẹ̀kú méjì ìrẹsẹ̀ kan kìí sì dìrẹsẹ̀ kan lọ́wọ́ iṣẹ́ tóun ń ṣe nu kò pa dandan wípé ẹlòmíì kí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n jọ ṣàṣeyọrí èèyàn wọ́n ti wà lọ́tọ̀ ọ̀rọ̀ ilé ayé ẹlẹ́kùnjẹkùn ni ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ ni ìdí èyí tí a bá ń ṣe nǹkan kan tá a wò pé ilẹ̀ bàbá wa là ń jà fún ilẹ̀ Odùduwà là ń jà fún ilẹ̀ Yorùbá là ń jà fún gbogbo wa a gbọ́dọ̀ dìde kìí ṣe gbogbo wa ìlà ò bọ́ sínú igbó kìí ṣe gbogbo wa la lè sọ pé ọ̀dà à ń lọ sí ibi báyìí torí pé iṣẹ́ tá a rán kálukú sọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ìgbà rẹ̀ ọ̀bá tí tó bá lóun ó lò ó kò tiẹ̀ ní ṣe é lò ní torí fani ìtarukú awo ìtarukú ìtarukú awo ìtarukú burúkú tátátá nípa fúngbà ìgbà ń sáwòrò di Ọ̀yọ́ wọ́n ní kígbà òru láì gbàrú la wọ́n ní kígbà òru kan ìgbàrú kan
ìgbà tí àkókò ìgbà wá tó ló wá bẹ̀rẹ̀ sí lò wọ́n wá ní ìgbàrú láwo ìgbàrú kan ìgbà wáyé ẹni làákà kò sí bẹ́ẹ̀ yóò ṣe wáyé tí ò ní nígbà o tí a bá rò pé ẹnìkan àwọn kan ní ẹ̀ dìde lónìí tí wọ́n ń ṣe nǹkan kan elédùà olódùmarè ló sọ pé káàkókò nǹkan tí wọ́n ń ṣe ó tó àtìlẹ́yìn olódùmarè ìsìlẹ̀ yẹn fi ṣe nǹkan torí fani tá a bá sọ̀rọ̀ ká fi Ọlọ́run bá pẹ̀lú gbọ́n bàbá ọlọ́bà ọkà aróko fẹ́ yẹ jẹ bàbá alábà ọkà òun àti ẹyẹ orí ẹyẹ lórí abà rẹ̀ ọwọ́ á ní tó bá di lọ́tùnla òun ọ̀wọ́ á wo ẹyẹ yìí ìgbà tó bá ó yé ẹyin ni ẹyẹ àdàbà yé ẹyin ọwọ́ á rò pé àdàbà tó yé ẹyin òun lòun ó kó ẹyin àdàbà kò fi tọ́lọ́run ọba pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n àdàbà ti wá rí i pé bàbá ọlọ́kà abà ọkà rí òun pé tóun bá pa ọmọ fẹ́ wá kó ọmọ òun àdàbà wá bẹ̀rẹ̀ sí ké sí olódùmarè tó bá ti jí báyìí ìbà rẹ lónìí olódùmarè mọ́mọ̀jọ́wọ́ ọ̀tá ó tèun ní làdàbà ń wí ìgbà tí àdàbà ó fi pamọ́ ègúngún bàbá alábà ọkà lẹ́sẹ̀ bàbá alábà ọkà ó lé lóko ẹsẹ̀ tá à ń wí kàkà kọ́ san ó bẹ̀rẹ̀ sí kẹ̀ títí tí àdàbà fi pa ọmọ ìgbà tí àdàbà pa ọmọ tán tí ọmọ àdàbà dàgbà ìgbà tí ọmọ àdàbà fò ńjọ́ tí ọmọ àdàbà ó fò báyìí ni bàbá ọlọ́bọ̀ ọkà ló tó lọ sóko bàbá ọlọ́bọ̀ ọkà wá gboko aláyé nǹkan yìí kí ló rédíò wọn ní ńgbà tó fi tó Olódùmarè ṣe ni torí pé ẹyẹ àdàbà ń fi tó Olódùmarè ṣe ìdí èyí ní gbogbo nǹkan téèyàn bá ń ṣe ká máa fi ti Olódùmarè ṣe àfi ti Olódùmarè ṣe ètò tí a ṣe yìí ní agbára lọ́wọ́ Olódùmarè àwa ò mètò ṣùgbọ́n Olódùmarè tó mètò yóò bá wa tò síbi tí ó dára èmi ọmọ tán o àmọ́ mo bá àrọ́bá lẹ́nu bàbá mi àrọ́bá sì ni bàbá ìtàn Ifá ní láti kékeré jàbàjàbá ti dá a nígà láti kékeré lọmọ ọba adún ti dá a réfe adúláfẹ́tò tí sọmọ yèyé ayé ẹ̀dún èmi ọmọ mètò èyí tẹ́ ẹ bá tò ló já sí ní agbára ní ọwọ́ Olódùmarè ní agbára lọ́wọ́ ẹlẹ́dàá ire ni ọ̀rọ̀ gbogbo wa yóò máa já sí o mo kí yín kú ìfarabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ kan tàbí àti méjì tí a bá wa sọ nínú ẹsẹ̀ Ifá àti nínú ìrírí àti níwọ̀nba ọgbọ́n àti òye ti tèmi mo kí gbogbo wa tí a farabalẹ̀ láti gbọ́ bákan náà mo kí ìyá wa tó gbé ètò kalẹ̀ pé Olódùmarè tó ní ayé tó ní òde ọ̀run kò ní dá ẹ̀mí yín légbodò ẹ ò ní kú kẹ́ ẹ tó kú ẹ ní gbogbo ojú ẹ ní ràrùn ẹsẹ̀ ẹ ní fọ̀pá tẹlẹ̀ níbùjẹ kẹ́ ẹ tó rájé fi jẹun ọmọ tẹ́ ẹ bí kò ní kú o ẹ̀yin náà ẹ ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ o Ifá ní tó ní tolúwo tùfẹ́ ní tó dùgbọ̀nà ọ̀rọ̀ tí mo bá sọ ọ́ lè àdègún tó bá pé títí àmọ́ ẹ yára ṣẹ Ifá farúgbó abẹ́wú orí koko ìgbà tí ń lọ sọ́jọ́ ògbò mẹ́kùn kò ní ti ọ̀ra kò ní ti ọ̀tà torí ìwà àbá ìwà sẹ́ni fi ń lọ wọ́n lárúgbó olóṣó lòun olóṣó wọ́n lárúgbó ọlájẹ́ ó lòun ọ̀làjẹ́ àfọ̀ṣẹ́láwó ní awé lóṣó awé làjẹ́ ìgbà àkùkọ ń dájá ẹni ó ti sùn kó dìde ìgbà àkùkọ ń dá ní agbára lọ́wọ́ Olódùmarè ẹ ò ní dùbúlẹ̀ àìsàn o èmi náà ò ní dùbúlẹ̀ àìsàn o gbogbo wa pátápátá tí à ń gbọ́ ètò a ò ní dùbúlẹ̀ àìsàn o ìgbà ilé wa yóò máa lé sí o àwo ilé wa yóò máa lé sí o ní agbára ní ọwọ́ Ọ̀rúnmìlà bára mi àgbọn mìrìgún ẹ̀làbọ́rú o ẹ̀làbọ́yé o ẹ̀làbọ́ ṣiṣẹ́ o. tó ọgbó àtọ àsúrò ìwòrò fún kódà tẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ èmi Èrèlú tún ìwà ṣe Èrèlú tí ìgbà ìwáṣẹ̀ ẹ káàbọ̀ sórí ètò tèmi tó olóyè jẹ́ ká yin Ifá ẹ ti rí pórúkọ yẹn lágbára jẹ́ ká yin Ifá ẹ ṣé mo dúpẹ́ ẹ kú ohun ẹ̀yin tẹ́ bá ṣe darapọ̀ mọ́ ètò àgbà kò ní tán nílẹ̀ Oòduà mo kí káàbọ̀ sórí ètò náà kí la wá torí ẹ̀ gbé kalẹ̀ ẹ ṣe ààrẹ
ẹ ti sọ pé tí a bá rán ọkọ lọkọ ń ṣe ń tó fi rán èmi àjíún òun ni mò ń ṣe òun ni pé àwọn bàbá ńlá tèmi mi ìbá bí lọ́wọ́ wọn èmi ò kò rè sé mi ò bá ibi lọ́wọ́ wọn mi ìbá wọn bí tó ti ń fojoojúmọ́ ṣépè ìbá wọn lọ́wọ́ wọn ní ìbá bí wọ́n ti ń fojoojúmọ́ máa sọ pé tẹ́nìkan ò bá tẹ̀lé wọn àbí kí tiẹ̀ má dá mi ìbá lọ́wọ́ wọn. Ó dẹ̀ ń kan mí lóminú ẹ ṣeun gbogbo ohun tí ẹ sọ kalẹ̀ ẹ jọ̀ọ́ ọ̀dọ̀ yín ni máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí torí pé ẹ̀sìn àbáláyé náà ń pè ní o ìṣẹ̀ṣe náà ń pè ní o ẹ dákun mo ní ìbéèrè torí gbogbo ohun tí ẹ sọ kalẹ̀ fún wa ṣé ẹ̀yin lẹ ń ṣe gbogbo àwọn oògùn tó ń kó kiri ṣẹ́yìn babaláwo lẹ̀ ń ṣe tó ń fojoojúmọ́ lérí oògùn ṣẹ́yìn babaláwo lẹ̀ ń ṣoògùn ìbéèrè mi kìíní nìyẹn kí wàá ní Ifá sọ fún yín kẹ́ tó máa ṣoògùn fún yàn torí ọ̀rọ̀ oògùn là ń fojoojúmọ́ gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì ẹ dákun ṣé ẹ̀yin babaláwo lẹ̀ ń ṣoògùn ẹ bá dẹ̀ ti ń rántí pé ṣẹ́yìn lẹ̀ ń ṣoògùn ṣé ńgbà tí wọ́n pa gbogbo èèyàn dànù sí sọ́kà nìbàdàn ṣẹ́yìn ni ẹ̀yin lẹ lọ ṣe gbogbo iṣẹ́ yẹn ṣẹ́yìn babaláwo lolóògùn kí ni iṣẹ́ babaláwo nú wọ́n ń perí ọmọ làkejì wọn níbi torí pé ń tà ń wò ní lásìkò yìí kò ju pé bàbá ẹnìkan tó bá ṣe kíní kan ló máa ṣẹlẹ̀ sí ẹ kò ní débì kan ibì kan ló máa dé ibì kan ló máa gbé sí ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún mi ṣẹ́yìn babaláwo lolóògùn ẹ ń ṣorí ìṣì gbogbo oògùn tó jẹ́ wípé ẹnìkan á kú ẹnìkan á jí. ẹ ṣe yèyé mi Erelu tún wá sí níbi ìbéèrè tẹ béèrè ń babaláwo nǹkan ló lóògùn láwọn ìlànà kan ni ẹ jẹ́ kí n láyé wa o ṣe rí oògùn ní Ifá ní oògùn lóníjọ́ kan ìpọ́njú ẹbọ lọ́lọ́jọ́ gbogbo oògùn ní oníkálukú jogún oògùn ni ilẹ̀ Yorùbá ló lóògùn Ọ̀sànyìn gangan ló ní oògùn Ọ̀sànyìn ló ní oògùn. Ọ̀sànyìn bínkín. Ká já ewé kan mọ́ ewé kan ká gbó atare mọ́ ewé jágbẹ́ ewé jogbo Ọ̀sànyìn ní sóògùn ó ń ṣègùn sì ń bẹ lọ́tọ̀ babaláwo ń bẹ lọ́tọ̀ ṣùgbọ́n látara nǹkan tí kálukú bá ń lé ọ̀pọ̀ ẹlòmíì ìwé bàbá rẹ̀ ló bá ń lé lájogúnbá tí ọ̀gbọ́n tí Ifá ń wí torí pé Ifá ò fara mọ́ ìkà èèyàn ẹ rí i pé mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan wípé ẹni ọba ṣe rere onílẹ̀ ó gbé òótọ́ ọnú òde omi alẹ́ fẹ̀ èèyàn tó bá sòótọ́ ìnimọ̀lẹ̀ ó gbé sẹ́wọ̀n pé mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan Ifá ò fara mọ́ pé ká pa ọmọ ẹlẹ́kùn jayé torí pé ẹ̀san ń bẹ lóde ìsàlàyé kò sí nǹkan téèyàn ṣe Ifá sọ pé níbìkan pé ó ṣoore oore bọ̀ ó padà wálé béèyàn bá ṣe ibi náà yóò padà wá jèrè ṣe ẹbí rẹ̀ ìdí èyí téèyàn bá jẹ́ babaláwo gidi tó sì kọ́ Ifá tó kọ́ èèwọ̀ torí pé èèwọ̀ ń bẹ nílànà Ifá ara èèwọ̀ tí Ifá kà iníṣẹ́ ibi Ifá ò faramọ́ rárá ká pọ̀ ọmọ ẹlẹ́kùn jayé ká rẹ́nìkan kó wọ́n sọ pé wọ́n ṣaàgùn sí wọ́n pa wọ́n rán lọ́rọ̀ ọ̀sán gan Ifá ò faramọ́ irú àwọn tẹ́sí ń sọ yìí náà ara èké dáyà sàdìpọ̀ mú tá à ń wí náà ni ọ̀pọ̀ ọdún àwọn bí ẹ sọ̀rọ̀ sókà ní ìsìn ẹ lè rí òun fá babaláwo gidi ń bẹ torí pé nílẹ̀ Yorùbá ń jọ̀hún àná tí gbogbo nǹkan ayé gbọ́mọgbọ́mọ báwa ṣe gbọ́ ọ́nú tàn nígbà wàṣẹ̀ níjọ̀hún àná tí ń gbọ́mọ àwọn tí ń jiyàn gbé tí ń kì í jẹ́ pé oògùn ni wọ́n fi wọ́n ṣe àwọn tí wọ́n lọ tà wọ́n sóko ẹrú ńgbà náà ni
kò wá sí oògùn gbẹ̀mí ṣe kéré mọ yìí o pé tí wọ́n sọ pé ìyẹn wọn lọ pa sóògùn àbí sóòṣà kan. Yorùbá gan sọ pé iyì ni ọba forí bí bẹ́ẹ̀ ṣe ọba kan èémú jẹ. Ẹni tó bá ṣàìdá níjọ̀hún àná bọ́yọ̀ hùwà bọ́yọ̀ jalè bọ́yọ̀ tí wọ́n bá ṣèdájọ́ ẹ̀ pé kí wọ́n lọ bẹ́rí ẹ̀ sóògùn. Wọ́n fi ṣe yìí pé níbo la fẹ́ bẹ́ sí lójú gbogbo ayé kó tó di pé ayé oníjọba dé ni wọ́n mú lọ. Òmíì inú túbú ni wọ́n sọ sí nínú ìdájọ́. Òmíì wọ́n lé nílùú ni tí wọ́n yọ lù tí wọ́n sọ pé kí wọ́n forò lé. O sì tún gbọ́dọ̀ wọ̀lú ìmọ̀. Ìdí èyí Yorùbá ti ní ètò bọ́yọ̀ sá ṣeṣe mọ́ṣe ó sì tó ti pé wọ́n ta lójì. Wọ́n ti kọ́kọ́ kìlọ̀ fún wípé nǹkan báyìí tó o ṣe mọ́ṣe mọ́ bóyá ó ṣe lákọ̀ọ́kọ́ ó ṣe lẹ́ẹ̀kejì. Torí pé ìlú tí ò sófin ẹ̀sìn ò sí ń bẹ̀. Òfin wà nílẹ̀ Yorùbá ń gbà kan ní là ń pè ní èèwọ̀. Yẹn fi lẹ́ni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí yóò rí tẹ́nìkan ò rí rí. Tó bá ní òun nígbà wá sẹ́yìn sí bẹ́ẹ̀ ṣe sọ yìí sí bí ọmọ kan bá ń lérí oògùn wípé òun ní wọ́n wà ní ọ̀yá dán wò. Ó lè pe oògùn kọ́ mọ́ jẹ́ torí pé inú ọgbẹ́ alára Ifá sọ pé ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta ilé jìlọ̀rẹ́ gbà. Adífá fún Ọ̀rúnmìlà ohun ọ̀sán ìbàwẹ́ jọ ń ṣọ̀rẹ́. Èṣù ọ̀dàrọ̀ kẹta wọn ìgbà tí wọ́n jọ ń ṣọ̀rẹ́ nígbà ọ̀yá lọ̀sán wò pé ó yẹ kí àwọn má gbà láàrin àwọn. Ibi ìlérí ogun ti bẹ̀rẹ̀ nu. Ọ̀sán ìwá wò pé òun ní oògùn. Oògùn sì ní ọmọ ọ̀sán ìní ẹbọ lọmọ Ọ̀rúnmìlà. Nígbà tí ọjọ́ tí ọ̀sán ìdá pé ó wá mú ọ̀sán ìwá mú orí ọmọ rẹ̀ ó láwọn ọbẹ orí ọmọ àwọn ni. Ọ̀sán ìwá bẹ́ orí ọmọ ẹ̀. Nígbà tí ọbẹ̀ ó ní àbẹ́yọ̀ntọ̀gẹ̀dẹ̀ àbẹ́yọ̀ntẹ̀sùn ó pe nǹkan yòókù orí ọmọ ọ̀sán yìí yọ. Ọ̀rúnmìlà sì ní tó jẹ́ pé ẹbọ lọmọ rẹ̀ torí pé Ọ̀rúnmìlà ò lóògùn èṣù ọ̀dàrà tí òun àtọ̀rúnmìlà ti jọ ń sọ̀rọ̀ ẹ bọ̀ ọ̀sán ètò kó sí wọn láàrin pé kó wọn dàrin wọn rú. Ó ti fún ọ̀sán ti fún èṣù ọ̀dàrà ní oògùn pé kó lò fọ́mọ rẹ̀ kó kìje. Ṣùgbọ́n ìhà tí Ọ̀rúnmìlà tí ọkọ sí èṣù ọ̀dàrà iná lè èṣù ọ̀dàrà kọ sí Ọ̀rúnmìlà. Ipe Ọ̀rúnmìlà yìí ṣe ọ̀dàlẹ̀ kò sì wà kan tí ọ̀dà sóun rí. Ọ̀rúnmìlà wá sún àpẹẹrẹ tó rí ọ̀dà ńjọ́ tí wọ́n jọ gbàmọ̀ràn yìí. Ọ̀rúnmìlà wá gbókè pọ̀rí kalẹ̀. Ẹbọ tí Ọ̀rúnmìlà rú èṣù ọ̀dàrà náà lọ́lọ́ gbé fún. Èṣù ọ̀dàrà wá ní ìwọ Ọ̀rúnmìlà òun ti mọ̀ pé bá ń tiẹ̀. Ó ń fura ní ọ. Èṣù ọ̀dàrà wá mú oògùn ọwọ́ àbù nínú tọmọ tiẹ̀ ó bù fún Ọ̀rúnmìlà pé kọ́ Ọ̀rúnmìlà náà lọ́ọ́ lò fún ẹbọ ọmọ rẹ̀. Ọ̀sán èèyàn mọ̀ pé Ọ̀rúnmìlà ti rúbọ kò sì mọ̀ pé èṣù ọ̀dàrà gángan ti bu oògùn fún ọmọ Ọ̀rúnmìlà. Ìgbà tí Ọ̀rúnmìlà ojú ti ẹ̀ ń rò pé wọ́n ní ẹ̀dógún mọ́ Ọ̀rúnmìlà pé kọ́ bẹ ń bẹ́ tí ọbẹ̀ báyìí òun náà pé àbẹ́yọ̀ntọ̀gẹ̀dẹ̀ àbẹ́yọ̀ntẹ̀sùn ẹ̀rí orí Ọ̀rúnmìlà lọ́lọ́lọ́ tó ṣe báyìí. Ọ̀sán ti wò pé tọ̀rúnmìlà náà kò lè rógùn lò kò lè mọ tí ń jóògùn. Orí ọmọ Ọ̀rúnmìlà náà yọ padà ni. A ó rí i pé nípa oògùn Ifá fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ pé gbogbo àwọn oògùn tó dàbí oògùn dàbíìrì àbí ká ṣe bí idán bí nǹkan kan lè bá ẹni tó jẹ́ onífá ń bẹ àbí babaláwo ń bẹ. Ẹbọ ni Ifá gbẹ́kẹ̀lé. Oògùn ó wà fún ọjọ́ ọ̀pọ̀njú ni. Àìmọye ìgbàléwé lè sunko. Ṣùgbọ́n àwọn tí ọba mọ tí wọ́n ń pè lóògùn ní ẹ̀kan máa ń lérí oògùn. Kìí ṣe onífá àbí ẹni tá a pè ní babaláwo ló ń ṣe oògùn àbí ṣiṣẹ́ ibi o. Bí ó jẹ́ pé ó ń ṣe ẹbí wà lọ́tọ̀. Ṣùgbọ́n oníṣègùn dá wà lọ́tọ̀ jẹ́ pé iṣẹ́ oògùn ni wọ́n ń ṣe.
táwọn ọmọ nǹkan kan nípa ẹbọ oògùn ló níjọ́ kan pọ́njú ẹbọ ló ní ọjọ́ gbogbo. Àbọ̀rú àbọ̀yè. Gbogbo la tọ́. Ntẹ́ sọ ni wípé oògùn ṣíṣe ọ̀kan babaláwo. Ọ̀kan babaláwo ẹbọ ètùtù ní babaláwo ṣe. Ẹ̀ṣẹ̀ wá rí èdè Ifá mi tán bá ní Ifá pé ọmọ Ifá ẹbọ ni ìyẹn kọ́. Ntọ́ sọ fún wa ni pé ẹbọ òun ni Ifá ń ṣe. Bẹ́ẹ̀ni. Ifá kì í lọ ṣoògùn. Ifá ò lóògùn tó ń ṣe. Ifá ò lóògùn. Ṣé rí àwọn èèbò àwa tá máa fò wá ní absolute misrepresentation of our traditional practices. Absolute ridiculous misrepresentation. Olóògùn àwọn tó lọ ń ṣoògùn phase 2 mi máa káwọn olóògùn wa tó ń ṣoògùn. Ẹ ti dá wa lóhùn gbogbo ẹ̀yin olùgbọ́ mi ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi. Those of you who are watching me, let me say it in English. It is not the role of a babalawo to get into anything called Ogun. It's not their role. There's nothing which gives them power over anything called Ogun, meaning to put something in your husband's food, to use something because you are going to left, right, and center. No, it's not the role of babalawo. If you come across any babalawo doing that, that is not a babalawo. If you go to babalawo, what babalawo does is appeasing. Ètùtù ẹbọ òun ni ti babalawo. Àwọn babaláriwo àwọn náà ń ṣoògùn. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣé a rí babaláwo tó jólóògùn? Babaláwo tó tún jẹ́ ọlọ́sanyìn, babaláwo tó jóníṣàngó, babaláwo tó jọ́lọ́ṣun, gbogbo ẹ̀ ní ọ̀dọ̀ ẹnìkan tó ń jẹ́ babaláwo, òun lọ́lọ́ṣun, òun lọ́lọ́bàtálá, òun ló ní eégún, òun ní gbogbo ẹ̀. Ẹ dákun là wá lóye. Ẹ ṣé ìyá mi, ṣe rí nǹkan tí ọ̀rọ̀ babaláwo ní ló jẹ́ pé tó bá jẹ́ pé babaláwo lèèyàn, Ifá ló pa ìtàn àwọn òrìṣà míì, òun sì ní kọ́ni bá a ṣe bọ òrìṣà míì. Tí èèyàn bá jẹ́ babaláwo, ó lè tí wọ́n bá dá ẹsẹ̀ ń ta yí ẹ̀, Ifá lè ní kó máa bọ Ọbàtálá o. Kódà tó bá tẹ Ifá tó bá wọ gbódù, Ifá lè ní kó ní Ọbàtálá. Ifá lè ní Ifá tó bí lóòótọ́, àwòrán látò. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ ara mi ṣe àpẹẹrẹ. Ẹ ṣeun. Kí wọ́n ó tó bí èmi, ìyá tó bí mi wà nínú oyún, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́ lẹ́nu bàbá mi. Níjọ́ tí mo kọ́ Ifá débẹ̀ ni bàbá mi sọ ìtàn fún wọn. Wá ní àwọn ó sọ Ifá tó sọ ọ́ lóko tó ń jẹ́. Pé ìgbà tí ìyá rẹ̀ ń rọbí, àwọn wá rò pé ṣé káwọn ò gbé ìyá yìí lọ sí ilé oníṣègùn olóyìnbó ni àbí kó bímọ lé. Wọ́n ní Ifá táwọn wá dá ní Ògbèrìkúsá. Ṣé Ifá wá ní káwọn máa gbé lọ ilé oníṣègùn olóyìnbó, ibẹ̀ ni wọn ó bí mi sí. Ṣùgbọ́n ọmọ tí ń bọ̀ ọkùnrin ni, tó bá sì dáyé o babaláwo ni yóò máa ṣe. Tí bá wá ń ṣe babaláwo, orúkọ tí ọmọ jẹ́ ni Jẹ́káyinfá. Ni bàbá mi wá bẹ̀rẹ̀ fáwọn pé 40 tẹ́rẹ́ ni wọ́n fi páyé ó gbé sáré. Adífá fún bọ́ ọ̀rá àárọ̀ rálẹ́, àárọ̀ mire alẹ́ ní ń tọrọ. Bálẹ̀ mi bá ti dùn ẹ̀ jẹ́ Àyìnfá. Wọ́n ní Ifá tó sọ ní orúkọ Jẹ́káyinfá nù. Kí wá ni mo fẹ́ fàyọ ni pé ńgbà tí mo wá tó dé gbódù, Odùfá tó wá bí mi. Àbẹ́gbọ́ ọwá tó mú Ṣàngó lọ́wọ́ àti Ògún. Wọ́n wá ní mo gbọ́dọ̀ mọ bọ̀gún o pé ọmọ Ògún dà sí èkúléwe. Kàngẹ̀rẹ̀ bí ìsà ìdarúgbó mọ̀kànrẹ́ lórí ń bẹ̀ yẹn ni kí mọ́ gbà wá lákòókò. Ìdí èyí ni pé ó rọrùn. A lè délé babaláwo bóyá inú ìdílé wọn. Tó dé ayé lóde òsìn ni pé ṣé mọ̀ pé nínú ilé téèyàn bá wà tó bá pọ̀ tí wọ́n bá dẹ́sẹ̀ ń táyé ọmọ,
irú ọmọ mi kan sì tí mo dẹ́ṣẹ̀ ń dayé ẹ̀ ọlọ́sùn ni dandan mo gbọ́dọ̀ lọ́sùn lé fún ọmọ mi. Àwọn baba ńlá wa kan sì ń bẹ tí wọ́n ti jẹ́ ọlọ́sùn tẹ́lẹ̀, Ọ̀ṣun ń bẹ nínú ìdílé. Tí ó bá wá sẹ́ni tí ó ṣe mọ́ ipasẹ̀ ẹni tó bá wà níbẹ̀ náà làwọn òòṣà míì máa wà, ṣùgbọ́n kó wá sọ pé ìwọ nìkan ló dóṣù gbogbo ẹ̀ nílẹ̀ níjọ̀hún àná kò sí ń tọ́jọ́ o. Torí bàbá tó bí bàbá tèmi oníṣànpọ̀nná ni baálẹ̀ ṣànpọ̀nná. Ìgbà tó jẹ́ pé ifá tí bàbá tèmi mú wáyé ifá pọ́nbélé ni tí ò sọ̀nà mí tó yẹ pé babaláwo gangan ni fá pè é. Ìgbà tó tẹfá tífá ní fá nìkan ni kó máa ṣe. Fúnra bàbá tó bí bàbá mi ló gbé ṣànpọ̀nná yẹn ló ṣe bó ṣe fẹ́ ṣe pé ohun tó lè gbé èèyàn ka orí ẹ̀ nígbà jẹ́ pé ifá ló wáyé wá sí ohun ọ̀lọ́lànà babaláwo ń tòun. A ó bọ́ ọmọ mi tó yẹ pé babaláwo ló bí kó jẹ́ pé eléégún nígbà tí wọ́n bá dé ẹ̀sẹ̀ ń ta ayé ẹ̀ tí wọ́n bá béè lọ́wọ́ ìpín ẹ̀ tó bá ní Ọ̀ṣun lélẹ̀ Ọbàtálá lélẹ̀. Ṣùgbọ́n tí ó bá padà wá dọjọ́ ọ̀la tó bá lóhùn torí pé gbogbo èèyàn ló yẹ kó tẹfá láti mọ ìpín tó yàn. Tó bá wá jẹ́ pé nù pín ẹ̀ ọ̀rọ̀ mọ́ ifá o torí pé kó tó di pé mi gan gbà kí n tó lọ tẹfá oríṣiríṣi ọ̀nà láti lọ torí wọ́n lùlù ìdílé bàbá mi bí mo ṣe wà mo mọ̀ lùlù mo lòdè ìlú tí mo kọ́ gangan tí mo mọ̀ lùlù tí mo so fẹ́ bá báyàn lémi tí mo bá ń bọ àyàn ń sìn ọmọ aláyàn ni mí ẹ̀rù pé àyẹ̀wò èyí tí mò ń jẹ́ kì í ṣe nǹkan ìdílé lèyìn o àwọn gangan mẹ́ta pé nǹkan ìdílé a lè bá ní àjogúnbá ìdílé ìyẹn wà lọ́tọ̀ ṣùgbọ́n mo rò pé ó yé wa dáadáa báyìí. ẹ ṣe rí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ mú yọ ẹ̀yin tí ẹ bá ṣe darapọ̀ mọ́ wa ẹ káàbọ̀ sórí ètò náà. Lákọ̀ọ́kọ́ ibi tí kókó ọ̀rọ̀ tí olóyè Jẹ́káyínfà ń sọ fún wa ni wípé gbogbo ohun tí onífá bá ń ṣe tolódùmarè náà fi ń ṣáájú Olódùmarè náà fi ń ṣáájú ìyẹn point 1. Point 2 Ifá ò rán wọn iṣẹ́ bí Ifá ò rán wọn iṣẹ́ bí o ò rán wọn iṣẹ́ bí. Point 2 bá lọ́dọ̀ babaláwo ó wá fún ẹ lóògùn tó máa fi sóúnjẹ ọkọ á lọ ọbẹ̀ ṣòyí ẹ wọ́n rán wọn. Tí ọkọ ẹ bá ń wáṣẹ́ kó lè níṣẹ́ ọkàn ẹ balẹ̀ lọ ọbẹ̀. Tó bá ti jẹ́ṣẹ́ eré dorí kọlé babaláwo. Tó bá ti jẹ́ṣẹ́ bí èmi ò tí mo fi ti fẹ́ júwe fún ẹ o. Obìnrin sọ̀wànù lẹ́yìn ó lòun ò mórí ọkọ wáyé ìyá mi obìnrin sọ̀wànù ó lòun ò mórí ọkọ wáyé ńdáláìmọ̀ kan bí ṣe rẹ̀ pọ̀ ju ti fi ṣẹni ẹlẹ́ni lọ. Oògùn fẹ́ kan ò sí bí ọ̀jẹ́ pé ìwà ẹni ẹ̀gbọ́n tí wọ́n ní ìwà lọ́ba àwúre. Ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ààrẹ ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ìlànà méjì tó kù. If you just join me, very warm welcome to this program where we are getting ourselves acquainted with nothing but the truth. The truth. Ṣòtítọ́ ṣòdodo, ṣòtítọ́ ṣòdodo. Wọ́n ní ẹni ṣòtítọ́ òní mọ̀lẹ́ ń gbé. Bẹ́ẹ̀ dénú Bíbélì ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ dénú Kùránì ó wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ìmáàmù wa. Ìmáàmù, àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi lọ́wọ́ yín. Ẹ dákun, ṣé Kùránì sọ wípé ẹni tó bá ń hùwà tí ò dáa wọ́n lè ṣépè fún ìyẹn question 1. Ṣé Kùránì sọ fún wa wípé àwọn tó bá ń jìjàǹgbara táwọn kan bá láwọn ò tẹ̀lé wọn kán máa gbé wọn ṣépè ṣé yẹn náà wà ń bẹ̀? Ìkẹta tí mo fẹ́ béèrè ṣé èpè ṣíṣẹ́ yìí ṣé ohun tí àwọn èèyàn tán gbọ́dọ̀ máa mú lò níwà ni ṣé Islam sọ bẹ́ẹ̀ fún wọn? Ẹ ṣàlàyé fún mi. Ẹ ṣeun. Ní ìdáhùn sí ìbéèrè ti àkọ́kọ́, gbogbo ẹni tí ó bá jẹ́ oníbàjẹ́ tó jẹ́ oníwàkiwà, Ọlọ́run ọba fúnra ara ẹ̀ ó ti gbé wọn ṣépè ní àyè ara ẹ̀ gẹ́gẹ́ bí àwọn àpẹẹrẹ tí a mú wá. Èpè tí Ọlọ́run bá gbé wọn ṣẹ́ yìí láti máa jẹ́ ẹ̀kọ́ fún àwa tá à ń bọ̀ ní ẹ̀yìn láti mọ̀ yí pé nínú ẹ̀sìn yìí o ìwà ìbàjẹ́ èyí tó lóyìnbó ń pè ní immoralities èyí tí olóyìnbó ń pè ní indecency
ẹ̀sìn yìí ò fi àyè gbà á. Látara ìdí èyí, àwọn tí wọ́n ṣe láti ilẹ̀, tí wọ́n ṣe lásìkò ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́run bá fúnra rẹ̀ ó gbé wọn ṣépè. Eléyìí wá ń jẹ́ ẹ̀kọ́ fún àwa. Nọ́mbà 2, kò síbi tí Al-Quran tó ti sọ fún wa pé ẹ gbé àwọn èèyàn ṣépè. Ní ọ̀pọ̀lọpọ̀ àyè nínú Quran, ọlọ́run bá sọ fún wa, for instance, ní àyè ibì kan ó ní ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izatil hasana. Ó ní ẹ pè sí ojúnà ọlọ́run ọba yín pẹ̀lú hikmah. Hikmah òun ló ń jẹ́ wisdom, wal mau'izatil hasana, àti gbólóhùn tí ó dáa, gbólóhùn tó jẹ́ pé ẹni tí ẹ ń pè, gbólóhùn yẹn gan yóò jẹun tí ó jẹ́ ìtùnú fún, tí ó fi fẹ́ gbọ́ yín. Nítorí pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ àlùfàǹṣà, ọ̀rọ̀kọ̀rọ̀ la fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tí a fẹ́ pè sí ojúnà ọlọ́run ọba, then a lè gẹ́ẹ̀tì ẹni yẹn kí ó listen sí wa. Tá bá sọ̀sọ̀kúsọ sí, yóò sọ̀sọ̀kúsọ sí wa padà. Tá bá sọ̀sọ̀kúsọ sí, yóò sọ̀sọ̀kúsọ fún wa padà. Tá bá bu, yóò bu wa padà. So Al-Qur'ani ò sọ fún wa pé ẹgbẹ́ àwọn eléyìí ṣépè àbí ẹ sọ̀sọ̀kúsọ sí àwọn eléyìí. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni nípa ọ̀rọ̀ ti ẹlẹ́yàmẹ̀yà. Bí mo ṣe ṣàlàyé nínú ọ̀rọ̀ mi, Al-Qur'ani ó lòdì sí pátápátá. Gbogbo ẹni tí ó bá jẹ́ ẹni tí ó jẹ́ pé ó ṣe é bá gbé ìgbé ire, kódà kó má jẹ́ ẹlẹ́sìn wa, Al-Qur'ani sọ fún wa pé ẹ bá wọn gbé ìgbé ire. Ẹni tó bá wá jẹ́ ẹlẹ́sìn wa àbí elédè wa tí ò sínú ẹni tá a lè kà kún ẹni tó ṣe é bá gbé ìgbé ire, àwọn yẹn òun ná fún wa ní ìyọ̀ǹda láti bájà. Kò wá ní í ṣe pẹ̀lú pé Haúsá ni àbí Fúlàní, á ní í ṣe pẹ̀lú irú èèyàn wo òun ni ẹni yẹn jẹ́, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé mo dúpẹ́. Kí n tó, in a little while, I'm going to go through the Zoom area and I'm going to go through some of the questions I'm getting on my phone directly. So please get ready. If you're in the Zoom area, I will be calling you one by one for comments, for questions. So, but let me go to Otumba Femi Okutubo, who competently dealt with the Christianity issue. I have direct question based on what is going on now. All over social media, even those who say they are Christians, firi epe. Wọ́n wá sọ ìṣẹ̀ṣe di ọ̀nà wọn, ẹni tó jẹ́ pa mọ̀ pé Kristẹni ni dáadáa. Kódà mo ti pàdé àwọn tó láwọn oníṣẹ̀ṣe tó ń jẹ́ Ibrahim, tó ń ṣe Ramonu, tó ń ṣe Mustapha, tó ń jẹ́, mo ti rí èyí tó ń jẹ́ Joshua, mo ti rí èyí tí ó ń jẹ́ Abraham nínú wọn tó dẹ̀ ń wà ní kíní. My main concern is why this madness about? We've got the power to kill them. Just kill. Ẹ pa wọ́n. Ìwọ tó bá dẹ̀ ti dá wa lóhùn, èyí tẹ́ ẹ bá ti ṣọ̀dàlẹ̀, èpè. Please, what does Christianity say? Ṣé Christianity gba àwọn Kristẹni kan máa ṣépè kiri? Kan máa ṣépè, kan máa create unnecessary fear? Ṣé Christianity rán wọn níṣẹ́ yẹn? Ẹ jọ̀wọ́, ẹ là wá lóye. Thank you so much. Thank you. Thank you so much, Erelu. Very interesting question. I think the short answer to that is that the Bible says that by their fruits we shall know them. And even there's someone that says that not everybody that actually calls on Christ is actually a true follower of Christ. We also need to bear in mind that human beings would always be human beings and God would always be God. We say we want to be like Jesus,
but we're not all like Jesus. We probably all cannot be like Jesus. We're only striving to be like Jesus. We're only striving to be, for perfection. So that's one element that I want to emphasize on, that even though you may have people out there who are calling themselves Christians, perhaps they're not even educated enough. And when I say educated enough, some people, because of their background, some people, depending on how well they've read their Bible, depending on what Christianity or the Bible actually means to them. Because some people believe, for example, that by just mere quoting the scriptures, that probably makes them a Christian. Whereas it is, you don't even need to have it written on your forehead. Your behaviors, your deeds, your actions, your words, your thoughts would actually determine or portray you as a Christian. Again, there are actually people who are not necessarily Christians, but are hiding behind the garments of actually being Christians. There are some people out there, for example, if you were to go to, let's assume, because in certain respects, Christianity has almost become a business venture for pounds and pence or for naira and kobo. So you probably find some people that feel that it is not fashionable for them to go out there wanting to make money. Some people don't have jobs and feel that, okay, maybe one good way of doing it is by actually going out there as a church leader or as a Christian. And then they hide behind that. And by the time they start to act, so whether it is on social media, whether it is in public, whether it is, in their daily life, you begin to see acts that are not consistent with them being Christians and are not consistent with actually the words of God. So that's another angle that I think one needs to put into it as well. Again, you'll also find that there are some people that by, Christianity is probably one of the easiest religions, and maybe even to some extent, even Islam as well, whereby anybody and everybody can sometimes go and run in there and hide in there to do what they want to do. Let me give a classic example. Let's look at let's assume we took a politician in Nigeria today and said that, well, you're going to, as part of trying to curb corruption in the country, we're going to take you to go and swear. Or even you take a criminal to court, or anyone for that matter, to court to go and swear. They will easily take the Bible without blinking twice, or even the Quran, and they will swear, even when they know that they're coming there to say falsehood. But let's tell the same person that they are going to have to use one of the, they're going to swear by one of the of the gods in the traditional sense. You would notice a totally different outlook. So the long and short of it is that it does not. Yes, there may be some people on there who are Christians, but the level of development may vary, and that portrays in how they actually what they utter and how they portray themselves and how they carry themselves. There are also people who are not necessarily Christians, but who are hiding behind Christianity because it's an easy place to hide, to actually portray, for whatever reasons, to sort of do whatever or perpetrate what they want to do. And it just takes a little bit of a pinch, a little bit of a nudge for them to for you to actually see their true character. Special Apostle, I have a question for you. I get sick and tired of some nonsense. They will be sending you audio
prayer by Christian. And there'll be a curse there. If you share, this will happen. If you don't share, and if you want to be better in your life, you share with 10 Christians. Please, which section of the Bible expects me to share anybody's nonsense called prayer? Which section of the Bible says, because you have sent me an audio, you are asking me to go and share with 20, 40? Which section of the Bible says? Because I get very annoyed when I get this nonsense. Even if the prayer is good, few minutes into the prayer, they're saying, and if this, you should share with 20 and God will do this. I just delete. Please tell me, which section of the Bible is that? There is nowhere in the Bible that actually says that. And that's what, that's a typical example of someone who has probably not been called, who wants to expand and feels that perhaps through blackmail or those kind of strategies is what they can use to achieve that. For someone who is truly called as a Christian or even as a Christian leader or even an anointed minister, if you want to pray, your prayers can go out there. You don't then need to start putting conditions in there. Freely it has been given, freely you have to give out. There should be no conditions attached to it, and definitely that is not biblical. Thank you. Thank you very much indeed. Let me now go straight into the Zoom area. Let me see. To àkókò tó fún ẹni tí a bá rí ọ̀rọ̀ tó fẹ́ bá wa sọ. Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wọn ní ibi tí n bá ti rí ọmọ ọba láti ilẹ̀ Ifẹ̀, mo ti rí Ọọ̀ni ìrìṣà. Tó Prince Adétayọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Ǹjẹ́ a rí n tẹ́ fẹ́ bá wa sọ? Prince Adétayọ̀, Prince Johnson Adétayọ̀. Ìbéèrè ni àfikún ni Prince ṣe wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ni, ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. Nígbà tí mo wà ní kékeré, mo wà ní Ilé Ifẹ̀. Mo dẹ̀ rí pé torí ní oṣù tó ń bọ̀ ni máa pé ọmọ 79. Bẹ́ẹ̀ni, 79. So àwọn ọgbà tí mo wà nílé Ifẹ̀, mo rí pé ṣọ́ọ̀ṣì tó wà nílé Ifẹ̀ nígbà yẹn bóyá bíi 3. Mọ́sálásí tó wà nílé Ifẹ̀ nígbà yẹn bóyá bíi 2. Ó lè jù bẹ́ẹ̀ lọ o. Ṣùgbọ́n ẹ̀sìn àbáláyé ni àwọn bàbá wa ń ṣe àti ìyá wa àti gbogbo wa. Bẹ́ẹ̀ nígbà yẹn kò síwà àbàjẹ́ púpọ̀. Ìwà àbàjẹ́ ò fi bẹ́ẹ̀ gbilẹ̀. So a máa ń ṣe ọdún kan tó ń pè ní ọdún Èdì láyé ìgbà náà. Mo fẹ́ lè sọ pé kò sólè nílé Ifẹ̀. Tí wọ́n bá rán wa lọ síbì kan pé ká lọ ra nǹkan wa, kò ní sẹ́nì kankan ń bẹ̀. Tó bá jọ̀ní ní 4 iná wa la máa fi ra nǹkan yẹn wá fi síbẹ̀. Béèyàn lọ sọ́jà náà bákan náà. So ó jẹ́ bí ìwà tí irú àwa báyìí tá a kọ́kọ́ rí ńgbà tá à ń dàgbà. Ilé wa gan pàápàá gbogbo ilé wọn kò sílẹ̀kùn ká máa fi burglar proof nǹkan kan síbẹ̀. So something nísìnyí tá a bá délé Ifẹ̀, káì, tí n bá délé Ifẹ̀ máa ń rìn káàkiri, ó yàtọ̀ pátápátá. Ṣọ́ọ̀ṣì kò níye ń bẹ̀ o, bẹ́ẹ̀ náà ni mọ́ṣáláṣí. Ṣùgbọ́n ìwà, ó dàbí pé something is wrong with the wa. Ìwọ̀n tí mo tún fẹ́ sọ ni pé tá bá wo Jésù, tá bá wo bí Jésù ṣe rí, èmi ò mọ̀ púpọ̀ nípa Muslim but máa ń listen sí wọn, máa ń listen sọ́pọ̀lọpọ̀ torí tó bá ń sọ nǹkan á máa bá mi létí. Ìgbà tí mo lọ sí Abu Dhabi, wọ́n béèrè kan pé ńbo lọ́lọ́run wà? Mo lọ́lọ́run wà ní Rubi bẹ́ẹ̀ yẹn. Torí gbogbo nǹkan tán ṣe fún àwọn èèyàn wọn, torí Ọlọ́run ó lágbára. Bẹ́ẹ̀ni. Ó lágbára pé tọ́lọ́run bá wà níbì kan, Ọlọ́run wà níbẹ̀ yẹn. Tá a bá wá sí ọ̀dọ̀ wa, the same religion yẹn náà là ń ṣe nílùú òyìnbó tá a wà yìí o.
the same religion ló dẹ̀ wà lọ́dọ̀ wa. Mo gbé Zaria fún bí ọdún mẹ́jọ. Mo ní so báwa ṣe ń ṣe tiwa ó dàbí ẹni pé ó yàtọ̀ díẹ̀ sí àwọn tó ń ṣe nǹkan wọn yẹn. Tá bá gbé Jésù sílẹ̀ báyìí, tá bá gbé àwọn ẹlẹ́sìn wa sílẹ̀, bíṣọ̀bù nǹkan, ó yàtọ̀ máa wà rẹpẹtẹ nínú wa wọn, nínú ìṣe wọn. So there's something wrong nínú bí àwa ṣe ń ṣe nísìnyìí bó ṣe develop láti bí irú 40 years or 50 years ago níbi tá a wà yìí. So eléyìí mi tún fẹ́ sọ ni pé inú mi dùn láti gbọ́ bàbá onífá. Nǹkan kan tèmi notice ni pé presentation Ifá nínú àwọn Nollywood ó dàbí ẹni pé ó yàtọ̀ sí nǹkan tí àwọn bàbá wa yìí sọ. So there should be a correction. Torí ìwà àbàjẹ́, ìwà ká máa ṣe ìwà burúkú ni wọ́n dì mọ́ Fá púpọ̀ ju bó ṣe yẹ lọ. So those are my comments. Bẹ́ẹ̀ àti pé àwọn bàbá wa Òkútùbọ̀ ẹjọ́ wọ́n sọ nǹkan kan pé àwọn tó ń darí wa tán wà nílé aṣòfin tán wà ń gbogbo ẹ̀ táwọn ń jùlẹ̀lẹ̀lẹ̀ tán ń kówó tí gbogbo ìlú rí bó ṣe rí yẹn kò dáa. Kò dàbí ẹni pé ìwà Christianity ó wà ń bẹ̀. Kò dàbí ẹni pé ìwà tí àwọn tó wà ní Saudi Arabia àwọn tó wà ó wà nínú ibi amòfin wa. Kí ló ṣẹlẹ̀ mà? Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú torí mo rí ẹnìkan nínú agbo tí ó jẹ́ pé a lè pè ní olórìṣà. Ẹ jẹ́ kí n wò bóyá wà nínú agbo yẹn kí n béèrè àwọn ìbéèrè mélòó méjì kan lọ́wọ́ wọn. Tó ǹjẹ́ wọ́n ṣì wà pẹ̀lú wa báyìí? Tó épa òrìṣà o. Ọba Mẹ́sọ̀, ṣé ẹ ṣì wà pẹ̀lú wa? Ọba Mẹ́sọ̀ àgbáyé, Ọba Mẹ́sọ̀ Ọbàtálá, ṣé ẹ ṣì wà pẹ̀lú wa? Bóyá wọ́n step out. I would like to bring him in at some point torí mo fẹ́ bí wọ́n bóyá Ọbàtálá ń pààyàn. Bóyá Ọbàtálá wọ́n jẹ lè pé kó àwọn tí ò bá ti jàjàngbara kó máa kú, kó máa fi Ọbàtálá ṣépè. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Erelú èèyàn kan ti ń nawọ́ sókè tipẹ́ díẹ̀ o. Tí Adéníran òun lorúkọ ẹni náà, ọwọ́ wọn ti wà lókè tipẹ́ díẹ̀. Mo ti rí wọn. Now, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ṣé Ọba Mẹ́sọ̀ ti padà dé àbí still out there? Tó kò burú. Let me go straight on to ẹni tó ń jẹ́ ti Adéníran. Épa òrìṣà oyè. Àtó Ọba Mẹ́sọ̀ ti dé, òrìṣà épa o. Òrìṣà má bínú, mo sáré lọ yẹ nǹkan ní iṣẹ́ ìlọrin. Ẹ̀lẹ́ máa kó gbogbo ẹ̀kọ́ ìlú. Mo ní olórìṣà ní ṣé òrìṣà ń pààyàn? Ṣé àwọn ń forí pèsè àṣepè? Ṣé olóògùn? Ṣé èèyàn lè wá sọ́dọ̀ òrìṣà wá ṣóògùn? Gbogbo tààrí lórí Facebook, gbogbo ìjàgbára, ogun, Ọbàtálá kí la rí sọ nípa Ọbàtálá? Ẹ jẹ́ bá mi kí gbogbo ilé kẹ ṣàlàyé ara yín. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo wa tó wà ní Zoom yìí o, mo kí gbogbo wa o. Ẹlẹ́dùmarè á jẹ́ kí gbogbo kan tá à ń lé ó tó wa lọ́wọ́ o. Mo kí bàbá wa Òní òrìṣà, ikú aláṣẹ òrìṣà. Mo kí gbogbo lọ́balọ́ba. Mo kí ikú bàbá yèyé. Mo kí gbogbo àwọn ọba ìṣòro lóòtú Ifẹ̀. Mo kí gbogbo àwọn kóso, àwọn sóko. Mo kí gbogbo yín o. Mo kí olóyè, àwọn olóyè tó wà ń bí o, àwọn babaláwo, àwọn pásítọ̀, àwọn àfáà, àwọn imam. Mo kí gbogbo yín o. Tó yèyé, ọ̀rọ̀ tẹ́ bèrè ẹ tí ìdílé Ọbàtálá, àwa ò kì í pààyàn o. Ọbàtálá ò kì í pààyàn. Wọ́n ní morímorí tó gborí ọmọ. Olódùmarè ló rán Ọbàtálá pẹ̀lú èṣù, pẹ̀lú alágbẹ̀dẹ ọ̀run. Àwọn ló mọ ènìyàn. Ṣé èèyàn tó ń dá ènìyàn lọ máa pa ènìyàn ni?
àtún máa ṣe fi ènìyàn ṣe ètùtù àbí kíní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ yẹn o nídìílé Ọbàtálá kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ yẹn èèwọ̀ ní nílé Ọbàtálá pé ká máa ṣe oògùn kí ló ń pè lóògùn Ọbàtálá ń ṣoògùn alábàáláṣẹ ni àwa ń lóògùn tẹ́ bá tiẹ̀ lóògùn gan tẹ́ bá dé oògùn pé olóògùn ní tẹ́ bá tiẹ̀ fẹ́ wọ ìdílé Ọbàtálá kò sẹ́nìbọ̀dì tó máa mú ẹ dání Ọbàtálá fún ara ẹ̀ ló máa dúró ń ta ni òdì ẹ̀ ní wọlé gbogbo agbára tó bá fi agbára sí ara tó bá ti dé géètì Ọbàtálá báyìí gbogbo á dẹ̀rọ ni gbogbo inú ilé Ọbàtálá àwọn jagunjagun olóde Ògún gbogbo wọn ìta ló ń wà ìkan irin àwọn kan tó àwọn òrìṣà tó lágbára tó bá fẹ́ lọ bá Ọbàtálá òṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ so mi ò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ máa rí àwọn olórìṣà tó ń ṣoògùn wọ́n sọ pé ó ń ṣoògùn owó wọ́n ṣoògùn kan máa fi ìkan sínú oúnjẹ fún ènìyàn kò sí nílé Ọbàtálá o èèwọ̀ ni o àwa ń ṣe o. ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ ẹ ṣeun alàgbà tí Adéníran àkókò tó fi lọ. ẹ kú ìrọ̀lẹ́ mo ní ìbéèrè kan àti comment kan so ìbéèrè yẹn ni pé màá bẹ̀rẹ̀ nínú èdè English ẹ má bínú. The people that are in my kind of age category, they have a general question that I've never really been able to answer effectively for. What is the age category? Please be specific. From the age of maybe about 20 towards 40, and these are people that were born and bred usually in the West, that are trying to figure out themselves and notice that they, even though they've been dragged through the church or the mosque by their parents, they have a feeling that there's something different about them or greater about them, or they just have questions. And that question is, I think, what keeps them in their boundary of progress and being stationary. And the question is, what is the difference between Ifa and Juju? Ifa and what? And Juju. Okay, I'm taking that point. So that's the question. Second question. Now, the point I wanted to make is in relation to the statements and comments that were made by Prince Adetayo, which is around the fact that when he was a young man growing up in Ife, and this ties up with a bit with what my mother used to tell me and many people used to tell me, which is that when he was growing up, there were, very, very, very few churches, very, very few mosques, and the practices that our forefathers used to engage in were essentially Ifa. And if I haven't quoted them accordingly, please correct me. And he compared that, essentially to the deterioration of society as the number of mosques and churches started to grow, and the practices that our forefathers used to engage in started to fall. Now, in my opinion, as a quite a highly ranked mathematician, the mathematics that is done there add up. It's a good analysis. So in maths, the idea that if you ever dare or attempt to divide any number by 0, the whole of the fundamentals of mathematics breaks down. It's not possible. You can't, if you're not au fait with mathematics and you go and try it with a calculator and you do any number, all the J1 million, all the 1 trillion. If you try to divide any number by 0, nothing works. Now, I believe that the transition or the moving away from what our forefathers essentially laid down for us, from there to now beginning to move towards something that somebody else's forefathers laid down for them, is analogous to us trying to divide by 0. And the minute you've done that, everything breaks down. Thank you for your comment. The question will come back to later. Olóyè Yakayifa, ìbéèrè arákùnrin wa ó ní kí ni ìyàtọ̀ jùjú ló pé oògùn ló ń jẹ́ jùjú àti Ifá
ẹ bá mi mú ọ̀rọ̀ yẹn sí ọwọ́ òsì. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lady Clara Sogunro, any comments from you, please? Alàgbà Abba Christy Lolu, get ready. Lady Clara, unmute yourself. You need to unmute Yes, I just realized. Thank you very much. I'm very grateful for this opportunity. For those who know me already will know that I'm learning quite a lot. And many a times I've had to use a dictionary to understand what where is he now? It's gone. Where the Baba Ifa was saying, and it was very fast. So, but I'm recording everything so I can listen all over it. I remember being in Nigeria Lady studying Yoruba as a la fẹ́ o, nurse. I Lady remember. Clara. Lady Clara Yorùbá la fẹ́. Okay. Nígbà tí mo kọ́ ibà tí mo okay ní ẹbí mi màmá bàbá ìyá mi ìyá olóògùn náà máa ń pè wọ́n fún àwọn fún abolé ìnọ́sà ni wọ́n ti wá ara àwọn tó fẹ́ dànù ìsàlẹ̀ Èkó at the moment. Anyway, wọ́n máa ń ṣoògùn fún àwọn èèyàn, oògùn gidi. Ẹ máa sọ ibi. Thank you. I'm so grateful. Anyway, my my grandfather's mother was a traditional medicine healer. And she looked after a lot of people in the area. And as a nurse studying in Nigeria, I remember every time it was exam time, even these people were very educated, didn't make any difference. There were some people with all their education, they believe so much in the traditional medicine. And come exam time, some will go to church and some will decide to go to Babalawo or Baba Ifa. I'm learning a lot about this now. And they believe so much in that because they help them, relax them, believe that they will pass the exam or whatever. It worked for some people. I didn't understand it, so I couldn't get involved in any of that because I was too afraid. Like the young man, Mr. Adeniran, forgive me, he said, what is the difference between Ifa and Juju? For all I see is I could do something or step on something wrong and I might just go the other way. So this has been very educational for me. Now, in terms of what is going on in Nigeria today, that people swear at each other, they swear at each other because a lot of them are pushed into what I think is a civil strife, war or political or religious persecution and environmental or socio-economic factors. People want to defend one way or the other, and they know there are ignorant people like myself that they can threaten using Ogun, Osha, or swearing or whatever, or encourage people like me to believe that they're telling the truth in politics when they want you to vote for them, if they know or you know that they're not the right person for the job. And they will willfully swear by the Bible, swear by the Quran, just so they can get what they want. This is the society we have today. And by the same token, yesterday I received something that says if you don't pay your tithe by video, you will not go to heaven. Where does it say this in the Bible or in the Quran for that matter? So I am here to understand and learn. If you can explain that. Thank you very much indeed. So another question, tithe, where does it come in? Secondly, thank you very much, Lady Clara. You have brought out an important point. It is true there's Ogun, and it appears Ogun is used. Now, I've got a phase 2 coming. So the phase 2 coming is going to be what I call Amologun. So because the Babalawo is not Ologun, but I will still try and see if we can get an answer from him because he's not Ologun. Let me go straight on to people in the Zoom area. Mrs. Florence,
Auntie Florence, anything to say? And Abba Christy Lolu, anything to say before we get the questions answered? Mo kí gbogbo àwọn tó wà lórí ìpè ní ọ̀sán àṣálẹ́ yìí. Èmi kàn ń gbádùn ètò ní mò ń kẹ́kọ̀ọ́ bí ọ̀pọ̀ àwọn tí tó ń kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí o. Mi ò ní ọ̀pọ̀ láti sọ, ẹ ṣé mà. Thank you very much indeed. Auntie Florence, sharing Yes, ma'am. over Yes, to you. ma'am. Ní ìṣẹ́jú kan, mo kàn rí pé mo kí yín ná, mo dẹ̀ kí gbogbo àwọn dádì wa àti àwọn mọ́mì wa tó ti sọ̀rọ̀. Ìkan kan náà ni gbogbo wa, Ọlọ́run kan náà ló dá gbogbo wa. Ọ̀rọ̀ Ọlọ́run tó kàn sọ wípé kán má ṣe yẹ ààlà. Ààlà tí àwọn ẹ̀dá ń yẹ̀, òun ló fa rúdurùdu sílé ayé. So tí ààlà, torí pé Ọlọ́run lòun ò yí padà. Bó ti ṣe wà lánàá, bẹ́ẹ̀ ló ṣe máa wà títí ayé. Ó dẹ̀ ti sọ wípé ọ̀rọ̀ yẹn o, bó ti ṣe ní ẹ̀gún, bẹ́ẹ̀ náà ló ní ìbùkún. Idà olójú méjì ni, kò dẹ̀ ní yí padà. So ó máa dára kí àwọn ẹ̀dá kán padà sí orísun wọn, torí odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni. So òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run, òdodo ló dúró lé, ó dẹ̀ dúró lé ìdájọ́, kò dẹ̀ ní yẹ̀. Ọ̀rọ̀ yẹn ni bí dádì wa ti ṣe sọ, wípé wọ́n misrepresent àwọn babaláwo the same way tán fi misrepresent Jesus Christ sí àwọn ènìyàn, torí pé ọ̀rọ̀ Ọlọ́run tó ti ẹnu Ọlọ́run jáde tó bí sí ayé, òun ni Jésù Kristi. So tán bá ní pé kéèyàn kó gba òtítọ́ gbọ́, kó gba Jésù, àwọn èèyàn bọ́n ti ṣe mú fún wa ńgbà yẹn náà lọ́hùn-ún, kò dára tó. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀, nígbà tá ń wá gbogbo questions táwọn èèyàn ń béèrè wọ̀nyí, làwa náà ti béèrè rí. Ọlọ́run dẹ̀ fúnra rẹ̀, ó kọ́ wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ká padà sí orísun wa. Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ máa padà sí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé, mo dúpẹ́ Auntie Florence. Mi ò rí ǹjẹ́ ara ẹni tí mi ò tíì tún ké sí. Ẹ jẹ́ kí n gbé báyìí torí àkókò tí ń yí lọ lọ́dọ̀ wa. Lákọ̀ọ́kọ́, láti ọ̀dọ̀ special apostle àti ọ̀dọ̀ imam àti ọ̀dọ̀ ààrẹ Jẹ́káyinfá, màá fẹ́ kẹ́ gbìyànjú láti dáhùn àwọn ìbéèrè kíní kan pàtàkì láti ibi tí Auntie Florence ti sọ̀rọ̀ pé Ọlọ́run kan ṣoṣo náà ni. Àwọn Yorùbá wọ́n á ní mẹ́ta lọ́kan làwọn. Ṣé Kristẹni fọwọ́ sí mẹ́ta lọ́kan? Ṣé Islam fọwọ́ sí mẹ́ta lọ́kan? Ṣé Ifá fọwọ́ sí mẹ́ta lọ́kan? Màá fẹ́ kí imam kan nígbà tán bá máa sọ ọ̀rọ̀ tí wọ́n máa fi kó gbálẹ̀. In your closing remarks, Imam, I would like you to focus on just that question and your final thoughts. Special Apostle Okutubo, especially that thought, that is it a way of Christians to be a traditionalist, to be a Christian, to be the threesome? And alongside that, for the two of you in particular, whether Christianity agrees that there is that traditional medicine, whatever we call traditional medicine, is in accordance with what Christianity says or what Islam says. Kí n sọ ní Yorùbá, àwọn oògùn wà tó ń lò fún ìdáàbòbò ara lóòótọ́. Oògùn Yorùbá, ṣé Christianity gbà á láàyè? Ṣé oògùn Yorùbá yàtọ̀ sí gbogbo oògùn ní Islam náà? Ṣé oògùn Yorùbá tí ó bá wà fún ìdáàbòbò ara, ṣé Islam gbà á láàyè? Àwọn ohun tí mo máa fẹ́ kẹ́ bá mi dáhùn, kẹ́ dẹ̀ fi ṣe ọ̀rọ̀ ìkógbánilẹ̀
kí gbogbo á tó máa pètèpèrò láti tẹ̀síwájú. Mo ní alàgbà kan Frank Bello tí wọ́n máa ń tó jẹ́ pé wọ́n máa ń ṣọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ètò yìí. Màá wá pè wọ́n tá a bá súnmọ́ tó bá kù bí ìṣẹ́jú 5 mẹ́wàá kan kí wọ́n bá wa sọ bí wọ́n ṣe rí ètò yìí, àwọn kókó ohun tó jáde níbẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n lọ sọ́dọ̀ ààrẹ Jẹ́káyìnfà. Gbogbo ọ̀rọ̀ yín ni wípé ṣé n tán ń pè ní jùjú, ṣé ẹ mọ̀ nínú ìlànà Ifá? Ṣé ohun tí Ifá ń dáwọ́lé ni? Ṣé kí ni ìyàtọ̀ ẹ̀ àti Ifá? Ìyẹn ìbéèrè kínní. Mẹ́ta lọ́kan, ṣé Ifá gbà á láyè kéèyàn jẹ́ Krìstẹ́nì kó jẹ́ Mùsùlùmí? Torí mo ti rí babaláwo tó ń jẹ́ Ràmọ́nù rí, mo ti rí i. So mo dẹ̀ ti rí babaláwo tó ń jẹ́ James rí. Ṣé Ifá ó gba mẹ́ta lọ́kan láyè? Màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi kàn fi ọ̀rọ̀ ìkógbánlẹ̀ kí n lè mọ̀ pẹ́yìn tí bá wa ṣe iṣẹ́ tó tán. Over to you now. Ẹ dákun, who is that one, please? I have somebody in the background. I don't know what is going on there, but I beg of you, please. Over to you. Mo kí wa ìyá mi ẹ kú ètò. Mo kí ẹni tó béèrè náà nípa Ifá àti Ògún. Ifá yàtọ̀ sí Ògún. Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ̀lú. Ifá, ohùn ẹnu Olódùmarè ni Ifá. Ògún, à ń ṣe Ògún ni. Oríṣiríṣi Ògún ló wà. Ifá kan ṣoṣo ní ń bẹ tí a kó rán Ọ̀rúnmìlà wá sílé ayé. Ifá ni ọ̀rọ̀ ẹnu Olódùmarè tó kó rán Ọ̀rúnmìlà wá sílé ayé láti wá sọ bí Olódùmarè ṣe jẹ́ àbí ìtumọ̀ ayé àbí nǹkan kan tó tiẹ̀ dojúrú láti wá ọ̀nà àbáyọ sí. Ifá ni a fi ń wá ọ̀nà àbáyọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà wáṣẹ̀ ẹni tí orí bá ń fọ́, wọn ò ní kó mú orí wá ni wọ́n bá sọ̀rọ̀, orí fífọ́ lọ. Wọn ò ní wọ́n gba orí fún un. Ó yàtọ̀ sí ọ̀fọ̀. Inú gbígbà wà tínú bá ń rùn yàn. Gbogbo àìsàn yòówù tó ń ṣèyàn nínú ara, gẹ́gẹ́ bí tí wọ́n sọ nípa Ògún ni wọ́n fi ń ṣe ìwòsàn ara. Ògún wà nínú ìwòsàn. Bí bàbá mi Ọbàtálá ṣe sọ, Ọbàtálá ó ní ààwẹ̀ òòṣà wà tí wọ́n máa ń rí ààwẹ̀. Ẹni tó rí bá ń fọ́ tínú bá ń rùn tí bá ń wọ́mọ, inú ààwẹ̀ òòṣà yìí ni àgbo òrìṣà, omi tí wọ́n pọn sínú òrù. Ọ̀rọ̀ ọ̀run ni wọ́n máa pọn nínú ààwẹ̀ òòṣà. Ẹni tí ó bá jẹ́ pé wọ́n wá lọ ọ̀dọ̀ Ọ̀rúnmìlà tí wọ́n bá lọ béèrè, tí wọ́n lọ wo nǹkan kan tí ń ṣe tó sọ pé òòṣà ní kọ́lọ̀ mọ́ bọ́, tí bá ti lọ bọ òrìṣà tí ń lọ rèé bọ́ ni yóò sì máa mú mi inú àwẹ̀ tí ń ṣe wọn yọ odi dandan gbọ́dọ̀ san nígbà wáṣẹ̀. Ètò bá jẹ́ pé ọ̀dọ̀ ọ̀sán ẹni yóò lọ tí ó lo oògùn sí, ọ̀sán ẹni yóò lọ já ewé tí ó wa egbò tí wọn ó lò sí tí ó fi ṣe. Tó bá jẹ́ pé ìyẹ́ ni Ọ̀rúnmìlà tẹ̀ fún, yóò tẹ ìyẹ́ fún ni ó fi san. Tí oògùn ni a fi ń ṣe ìwòsàn ara. Ifá, ọ̀rọ̀ ẹnu Olódùmarè tí a fi mọ tá a fi mọ nǹkan tí ń jẹ́ Olódùmarè gangan ni. Mo rò pé Yorùbá yé wa lọ́nà bẹ́ẹ̀. Bákan náà, mẹ́ta lọ́kan, Ifá ò faramọ́. Ẹ gbọ́ orin Ifá táwọn bàbá wa máa kọ ni. Wọ́n ní ìtàkùn tó bá ń sogbá ò gbọdọ̀ ṣe elégédé. Babaláwo tí bá ń kí Ifá ò gbọdọ̀ tún kírun. Tí èèyàn bá lóun jẹ́ Ràífù àbí Muftau àbí Isaac tó sì ń pèrè ẹ̀ ní babaláwo, kò yéé ṣe ìlànà Ifá ńlọ́wà o. Tí a bá wo ìpìlẹ̀ eléyìí ò dáadáa, bóyá bàbá tó bí àbí ìyá tó bí ó jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí àbí kí bàbá rẹ̀ jẹ́ Krìstẹ́nì ni wọ́n fi lè sọ ní irú ọkọ̀. Àbí torí pé irú ẹ̀ kan gan, irú ẹ̀ wà lára mi nígbà kan ní ayé àwọn bàbá wa tí wọ́n ń fi ìfẹ́ ṣe gbogbo ẹ̀. Ìfẹ́ ń bẹ ní ìsìn náà o, ṣùgbọ́n ọmọ ẹ̀gbọ́n ẹni
ọmọ ẹni náà ní níjọ̀hún àná. Àwọn tó jẹ́ ọmọ tí bàbá tèmi bí ń gbà tí bàbá mi bá pe àwọn tó jẹ́ babaláwo, bí babaláwo bá sọ wọ́n lóko tó àwọn tí wọ́n á jẹ́ àwọn ẹ̀gbọ́n wọn àbáwọn àbúrò wọn tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn náà mú ọkọ wá. Bí àwọn mùsùlùmí náà bá bímọ, kódà àwọn ọmọ obìnrin tó wà nílé ọkọ, bàbá tó bí mi náà mú ọkọ Ọfá lọ bá wọn pé ọkọ Ọfá táwọn ọmọ yín ọmọ jẹ́ nì. Àwọn nǹkan kan orúkọ tí ayé bá wà ń tẹ̀ mọ́ ọmọ lára ni ẹ fi máa ń mọ̀. Ìdí èyí ó mú àwọn míì máa jẹ́ orúkọ ẹ̀sìn míì tó sì jẹ́ pé bóyá ní òṣèṣe la bí wọn sí. Ẹlòmíì mẹ́ta pé a bí sínú mùsùlùmí àbí christian tá a sì máa gbọ́ orúkọ Ifá ní lára rẹ̀ tẹ́ pé ni wọ́n tẹ̀ mọ́. Irú ọmọ kan wà l'Ógbómọ̀ṣọ́ bíi mùsùlùmí bàbá ẹ̀. Ṣùgbọ́n bàbá mi mo kọ Ọfá lọ bá nílé bàbá rẹ̀ ní ẹ sọ ní Fámoríyọ̀. Yẹ̀yẹ́ ni láwọn fi ń ṣe tó kàn fi mọ́ la. Mo rò pé lè yé wa. Àti pé nígbà tí ó di pé àjòjì ẹ̀sìn tó délẹ̀ Yorùbá ní ẹ̀sìn tí a yá wá sílẹ̀ Yorùbá tí ó jọba ojú ti àwọn ọmọ míì gan tí wọ́n bá wà tí wọ́n bá ń lọ iléèwé tí wọ́n bá ń pè wọ́n ní orúkọ tọ́jọ́ mọ́ orúkọ ọ̀sẹ̀ṣe bóyá Ìṣúbíyìí bóyá Ọya Ṣẹ́gun Ọ̀ṣúngbèmí Jẹ́káyinfá gẹ́gẹ́ bí àpẹẹrẹ nígbà kan rí ojúmọ́ ti àwọn ọmọ láti lè jáde ta pé kí wọ́n pera wọn bẹ́ẹ̀ tó sì jẹ́ pé inú ìṣẹ̀ṣe ni wọ́n wà. Ṣùgbọ́n Ifá ò fọwọ́ sí. Ifá gan sọ nínú òtúrúpọ̀ méjì pé nbí pẹ̀tẹ́pẹ̀tẹ́ ń bẹ mo bálẹ̀. Ibi tí a rere níbẹ̀ ni mo báyé, mi ò ṣèkélékè, mi ò ṣèkàníkà, mi ò bọ òòṣà kó òòṣà mọ́ kí n mi aládé jogun. Ifá ò sọ pé béèyàn bá jẹ́ babaláwo tí ó ń kí Ifá kọ́lọ̀ máa kírun èèwọ̀ ni, àbí kó máa lọ sí ṣọ́ọ̀ṣì, àbí kó máa jókòó kìrìsìtẹ́nì àbí mùsùlùmí èèwọ̀ ni nílànà tìfá. Ifá ò faramọ́ torí pé Ifá ti lóko tẹ́lẹ̀, Ifákúnlé ti wà. Jẹ́káyinfá ní sínú ọkọ̀ Ọfá ni ti yọ. Ifágbèmí wà nínú ọkọ̀. Ifá gangan ní ọkọ̀ lọ́tọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn òrìṣà kọ̀ọ̀kan Ògún, Ọya, Ṣàngó, Ṣàpọ̀nná, Èṣù Ọ̀dàrà bí gbogbo wọn ṣe lóko nìyẹn o. So ìdí èyí kò sí nínú ìlànà wa. Ẹni tó bá ṣe mẹ́ta lọ́kan ọmọ tó ń ṣe ni o. Ẹ ṣé mo dúpẹ́. Mo rí wípé àlejò bí kan wọlé, wọ́n ti jáde tẹ́lẹ̀ wọ́n tún ti jáde. Ó dáa, kò burú. Àwíṣẹ ògbóni wọ́n tún ti jáde. Ó dáa, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Special apostle mẹ́ta lọ́kan. In answering that question, nígbà tí Ọlọ́run dá ayé, Ọlọ́run ò sọ pé òun dá Kristẹni, Ọlọ́run ò sọ pé òun dá Muslim, Ọlọ́run ò sọ pé òun dá traditionalist, Ọlọ́run ò sọ pé òun dá Baal worshipper. Nǹkan tí Ọlọ́run ṣe ni pé he created man in his own image. And from the perspective of a Christian, Christ came later on in life. Christ was not there at the creation. God came and wanted us to be like him. And that's why in the Garden of Eden, there was a very good interaction, a very good rapport between man and God. But because of sin, that communion was broken. He then sent different prophets over time. Tó fi wá di pé Jesus Christ came into the picture. So in the strict sense of the word Christian, the first set of Christians were called because they're followers of Christ, and it was after he was born. So what am I really emphasizing on there? First and foremost, we need to emphasize that God is about humanity, God is about man. Now, as far as Christian is concerned, yes, there's a Bible. But what I also believe is that there are doctrines that have also been brought into things. There are certain things that God wants, yes. But at the same time, doctrines, and what I mean by doctrines, doctrines are actually man-made. They are things that have been introduced
to try and probably, maybe based on culture, based on wanting a better society, and so on and so forth. Ṣé a máa wá sọ pé, in the strict sense of it, are we going to say that every Muslim, because they're not Christians, that they're going to hellfire? I don't think I agree with that, because our God is love. And God would not have created so many Muslims and expected them to end up in hell. Now, to answer the direct, so the key thing, let me emphasize, there is only one God. And that one God, He's the creator. Tabade wo, the attributes of this God. There are certain attributes that Christians have of this God. There are certain attributes that Muslims have of this God. There are certain attributes that the traditionalists have of this God, and those attributes are common. He's the creator of heaven and earth. The Muslims may call it something slightly different. The traditionalists may call it slightly different. But the fact is, you and I did not create ourselves. We came from a being, we have a creator. We say that God is a merciful God. Allah Anoni. We say that He's omnipresent, He's omniscient, and so on. The various religions have their slight variations to that. But the bottom line is that there is only one God. Having said that, the direct question that was being asked is, meta as in practicing all religions, is it acceptable? Now, even the Bible says that no man can serve two masters. You cannot have a situation, at the end of the day, there are different routes towards God. And I believe that what matters most is, what are we doing to humanity? If there's a religion that is against humanity, if there's a religion that is destroying humanity, if there's a religion that is not bringing progress, if it's bringing regression, then that religion is not of God. Now, every religion has their own bad eggs. So it is very difficult. And like, I think it was our father, Prince Adetayo, who said earlier on, that sometimes the way, what one sees mostly, for example, when you're talking about Ifa, is more the negative side through the films. For those who believe in, in that area, there are, they make us understand that there are definitely positives to it. I am not an ardent worshipper, so I cannot comment too much about that. There are Muslims as well. Are we going to say that, and even though there are similarities, there are some common threads between Christianity and Islam, in terms of references to even some of the stories that happened. But at the end of the day, one has to be focused. If you're going to be a Christian, be a Christian. If you're going to be a Muslim, be a Muslim. If you're going to be a traditionalist, be a traditionalist. But what matters most is not even so much, I have a label that I'm a Christian, or I have a label that I'm a Muslim, or I have a label that I'm an Ifa worshiper. What matters most is your contribution to society. Are you there, fulfilling the will of the Creator? That would be my own take on that issue. Thank you very much indeed. Ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sọ́dọ̀ Imam. So, Imam, ká tẹ̀lé ìlànà Yorùbá, ká lọ sí ṣọ́ọ̀ṣì, ká tún máa wà ní àárín Mùsùlùmí. Ṣé ọ̀nà tí Kùránì làálẹ̀ fún wa ni? Ẹ ṣeun. Rárá o, ní ìlànà ti ẹ̀sìn Islam tiwa, àwọn alàgbà wa tí wọ́n jẹ́ babaláwo, wọ́n sọ nǹkan kan tí mo fara mọ́. Àwọn alàgbà wa Òkútúbọ̀, àwọn náà sọ nǹkan kan tí mo fara mọ́. Àwọn èyí tí mi ò wá fara mọ́ náà, èmi náà á fi kún.
àwọn babaláwo wọ́n sọ wípé ẹni bá ti ń jẹ́ babaláwo àbí ẹni bá ń tẹ̀lé ifá kò gbọ́dọ̀ tún sọ pé òun ràmọ́nì tó ń kírun àbí òun mọ́káílà tí ń gbààwẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nínú ẹ̀sìn Islam gẹ́lẹ́ òun nìyẹn. Ọlọ́run bá sọ fún wa, ó ní kul ya ayyuhal kafirun, ó ní a pe ẹ̀yin tí ẹ ní ìgbàgbọ́ sí ẹ̀sìn yìí, la a'budu ma ta'budun, èmi ò sin ohun tí ẹ̀yin ń sìn o, wala antum a'biduna ma a'budu, ẹ̀yin náà ò sin ohun tí èmi ń sìn, èmi ò sì ní sin ohun tí ẹ̀yin ń sìn, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ò ní sin ohun tí èmi ń sìn. Lakum dinukum, fún ẹ̀yin ẹ̀sìn yín kó máa jẹ́ bẹ́ẹ̀, waliyadin, fún ẹ̀sìn tèmi náà kó máa jẹ́ bẹ́ẹ̀. Látara dé èyí nínú Islam, gbólóhùn wípé Ọlọ́run kan náà là ń sìn, n tí mo gbà pẹ̀lú àwọn alàgbà òkútúbọ̀ òun náà ni pé Ọlọ́run ẹyọ kan ṣoṣo òun náà ni ó wà. Àwọn ṣé Ọlọ́run yẹn wà ní Ọlọ́run ti Mùsùlùmí, ti Kìrìsìtẹ́nì àti ti àwọn onífá? Rárá o, nítorí pé nínú ìgbàgbọ́ tiwa Ọlọ́run bá sọ pé kúlì ya ayyuhal, ó sọ pé kúlì huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad. Ó ní say Allah is one, and that this Allah, he begets not, nor is he begotten. In other words, God, that's the Lord of Islam, has no child, neither was he born. And that is a major pattern of ways between Islam and Christianity. To us as Muslims, Jesus Christ was, may peace be upon him, was a prophet of God and a mighty prophet of God. Indeed, you will not be a Muslim if you do not believe that Jesus was a prophet of God, sent by God, with a book given by God, but sent to the people of his time. And that is where the pattern of ways come again. So, to us, Jesus was a prophet. To the Christians, Jesus is Lord. 3 in 1, Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ìgbàgbọ́ Christianity òun ni, kódà Christianity tí ò bá gbàgbọ́ kì í ṣe Christianity, tí ò gbà yí pé Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àwọn Mùsùlùmí tó bá gba Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, òun náà tó ti fi Islam sílẹ̀, nítorí pé Ọlọ́run yẹn ló dá ọmọ, ló dá ẹ̀mí mímọ́. Ọmọ àti ẹ̀mí mímọ́ yìí wá ṣe Ọlọ́run, Ọlọ́run ló dá wọn, òjíṣẹ́ Ọlọ́run òun ni wọ́n. Ó jẹ́ ìyàtọ̀ láàrin ẹ̀sìn tiwa àti Kìrìsìtẹ́nì, ó sì jẹ́ ìyàtọ̀ láàrin ẹ̀sìn tiwa àti ẹ̀sìn àbáláyé. Ní ìparí, gbogbo ẹni tí ó bá gba ẹ̀sìn àbáláyé ní ọ̀dọ̀ tiwa o, dẹ̀ ó ti mú orogún pọ̀ mọ́ Ọlọ́run ọba, òun nìyẹn. Ó jẹ́bi tí mo ti fi gbà pẹ̀lú àwọn àfáà wa babaláwo. Ẹni tó bá jẹ́ pé ó ní Mùsùlùmí lèmi o, Ràmọ́nì lèmi o, mò ń kírun, ó tún wá believe wípé Ifá ń bẹ tá a lè máa jẹ júbọ, tá a lè máa rú àbí tá a lè máa sìn, then ó ti mú orogún pọ̀ mọ́ Ọlọ́run ọba, òun nìyẹn. Àyàfi kó ju Ifá yẹn sílẹ̀, kó di Ọlọ́run ọba ti Islam mú. Bó ṣe rí nìyẹn. Kí Ọlọ́run ọba kí ó tọ́ ìkọ̀ọ̀kan wa sí ọ̀nà tí yóò ṣe wá ní àǹfààní níhìn ayé àti níjọ́ gbéǹde àlìkìyámọ̀. Èyí tá a ṣe tí ò tẹ Ọlọ́run ọba nú, òun ni kọ́lọ́run ọba kí ó darí wa sí. Kọ́lọ́run ọba má wàá pe ìkọ̀ọ̀kan wa sí ọ̀dọ̀ láì ṣe pé a ti ń gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó bá Ọlọ́run ọba nínú mu. Ẹ ṣeun, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Frank Bello from Liberty Media Communication. Before I bring you in, somebody sent me a question that is, the person said I should answer it. And Ààrẹ jẹ́ ká Ifá, ẹ̀yin lẹ máa bá a dáhùn ọ̀rọ̀ yìí ní ṣókí. Ẹni ní àwọn ọba tó ń ba lórí ohun gbogbo yìí ń kọ́,
pé kí ni Ifá sọ ń pa wọn, ṣé ọba tó bá jẹ́ Kristẹni ó lè bá lórí ìtẹ́, ọba tó bá jẹ́ Muslim ṣó lè wà lórí ìtẹ́, àwọn ọba tó bá lórí ohun gbogbo yìí, ẹni yẹn bí mi pé kí ni Ifá sọ, ọba bá lórí ohun gbogbo, kí ni túmọ̀ ẹ̀ according to Ifá? Ìbéèrè náà nìyẹn. Ẹ ṣe ìyá mi, ẹ kú ètò. Ní ọ̀nà pé ọba bá lórí ohun gbogbo lótìítọ́ ni, torí pé àwọn ọba ìgbà ìwáṣẹ̀ tí wọ́n ń jẹ́ ọba nígbà ìwáṣẹ̀, akíkanjú jagunjagun ni wọ́n. Níta sì ń pè ní ọba, inú Ifá ló ti jáde. Ifá ló jẹ́ ká mọ tí à ń pè ní ọba, ló jẹ́ ká máa dé orí ọba. Bí ọba bá wá jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí gbà tó dé, tí ó bá jẹ́ pé a fẹ́ tò nílànà, ó ní bí a ṣe ń jẹ ọba ńlẹ̀ Yorùbá. Ọba ó gbọ́dọ̀ jẹ́ ọba tí a fi Ifá yàn, tí wọ́n sì ṣe orò ọba fún. Ọba tí wọn bá ṣe orò ọba fún tó ń gbádé kárí èèyàn lásán ni, kì í ṣọba. Ọba tí wọ́n bá wá sọ̀rọ̀ ọba fún, ọba lórí ohun gbogbo, ọba lórí ohun gbogbo. Torí pé ọba aláṣẹ ni, igbákejì àwọn òrìṣà. Àrùn la gbà pé igbákejì àwọn irúnmọlẹ̀ wa, àwọn irúnmọlẹ̀ tí ò sí láyé mọ́, ọba ló kángun sí wọn láti bá wọn alálẹ̀ tó jẹ́ ti wọn, kódà tó jẹ́ ti gbogbo ìlú, láti bá a sọ̀rọ̀, gbogbo eégún ìlú, òòṣà ìlú. Ọba bá lórí ẹ̀, ó ní aláṣẹ. Ìkejì òrìṣà, bí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan, ọba ní ó sọ pé ọya, pé tí àwòrò òòṣà kan bá sọ pé àkókò ọdún tó, àbórìṣà sọ báyìí pé nǹkan tá a ṣe sí ìlú tí ó fi tùbà tí ó fi tùṣà, ọba wọn lọ sọ fún ọba ní ó pàṣẹ. Ìlú tó bá gba lórí ohun gbogbo ni pé tí ọba bá ní kí ẹnìkankan tó bá ṣèdè pé ẹ̀dá ènìyàn kankan ò gbọdọ̀ jáde nígbà wáṣẹ̀, wọn ò ní jáde. Bí coronavirus ṣe ní káwọn èèyàn má jáde nísìn, ká pé níjọ́ àná ni, tí nǹkan kan bá fẹ́ wọ̀lú bẹ́ẹ̀ àgbóná, wọ́n wà fẹ́ rọ̀ fọ́n lù ú, wọ́n sọ pé ẹnìkankan ò gbọdọ̀ jáde o, láti fi ẹ̀rọ̀ fọ́n lù ú kí ìlú ó lè tùbà, kó lè tùṣẹ́. Ọba ní ó pàṣẹ ìlú, ọba ní ó síde bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ mọ́ orò ìlú, nǹkan kan tó jẹ́ tìlú, ọba ní ó síde ní ó pàṣẹ. Àṣẹ tó bá sì pa ń gbà wáṣẹ̀ ìní múlẹ̀, torí pé akíkanjú òun ni ọba lórí, kódà oṣó ni, torí pé Yorùbá gbà kó só wà, àjẹ́ ni, òun lọ́ba lórí gbogbo wọn. Jagunjagun báyìí òwú ká lágbára, kí jagunjagun lágbára tó, ọba lọ́ba lórí ẹ̀ nígbà ìwáṣẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ayé ìjọba wa tòní. Torí pé tí ọba aládé gan tó bá ṣe ètí òrìṣà rẹ̀, àwọn ìjọba ti rí àwọn ọba tí péjọba yọ dànù. Tẹ́bọ̀ péjọba lọ́ba lórí gbogbo nǹkan ní ìsìn. Téèyàn bá sì lóun lágbára kan lù ní ìsìn, wọ́n lè ní wọ́n lọ mú, wọ́n lè ní wọ́n so bí àwọn àrìnbó ṣe jẹ́nu, ọba bá lórí ohun gbogbo. Ẹ ṣé, mo dúpẹ́. Over to you now, Liberty Media Communications, and before you come in, again, one of the people I've known for years, wọ́n ní ẹni tí ń bá ń bẹ lókè, wọ́n ní kó bẹ̀rù ọjọ́ tí ò ní sí lókè mọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé nígbà tí mo ń bẹ lókè fíofíó kan, àwọn kan tí mo pàdé, Olódùmarè jẹ́ kí wọ́n sì lè kí máa pè wọ́n, kó máa jẹ́ mi, kí n máa yẹ́ wọn sí, káwọn náà máa yẹ́ mi sí. And one of them is, of course, Mr. Frank Velo. Over to you. Thank you for joining us again. Yes, thank you very much, Erelu, and may I say good evening to everyone in the house, Mr. Kutubo, our imam, pastors, everyone. First, let me congratulate you again, Erelu, that you've recorded some of the most highest leads on love and likes on this program this night, live on Facebook. And there are many comments. I'm going to run you through some of those comments, but having listened to the entire conversations from the beginning right up to this stage, see, I want to start by singing this song. And I love this song, and usually my wife was never comfortable. And I always put up this song when I am provoked and pushed to my limit.
And that song goes like this in Yoruba. Èmi ò ṣòro, ilé mi o. Èmi ò ṣòro, ilé mi o. Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kémi má ṣòro. Èmi ò ṣòro, ilé mi o. Now, I've listened, I've watched very closely the arguments that's been put up by everyone on the show. And from the three main religions, that is from Christianity, from Mr. Kutubo, my good old friend, from Islam, from the traditional Ifa, knowing fully well that my root is equally rooted to that path as well, which I'm not going to deny. One thing is very paramount, and all these three religions, they've got a common factor in terms of Islam, Christianity, and at the same time, the Ifa religion. And the common factor here is love. Mr. Kutubo, Islam and Ifa emphasized love in many, many ways, through many dialogue, discussion. In Ifa religion, our father told us that there is Ofin, and that Ofin is a war. So in other words, there are certain norms and values that comes through Ifa. And make no mistakes, Ifa is oracle. Let me correct everyone listening to this program. And for us to be able to communicate the way we are communicating with ourselves and the whole world, I can see somebody said he, an Igbo man, was watching this program from Aba. Some are watching from the Far East, from the US. See, for us to interact and mingle with some of these people across the whole world, the computer programming system that's been encrypted secretly is called Oracle. And what's Oracle? Oracle is Ifa 101110. So, to cut the long story short before I go into some presentation, love is the common factor behind these three religions, because Ifa preaches love. Islam preaches love. Mr. Kutubo, from the Christian factor, said God is love. And from the Christian perspective, if God does not love you and I, the Bible said, for God so loved the world that he gave his only begotten Son, that whosoever believeth in him should not perish, but have what? An everlasting life. You see, I ran into an argument with, you see, I'm not the type that goes to church all the time, but occasionally I will poke my nose into following my wife to the church just to listen and see the way they are twisting the Bible. But fortunately that day I was in one of the branch of the Redeemed Christian Church of God here in London. Let me break the camel's back. And during the Sunday school service, the Sunday school teacher then claimed that Jesus Christ was God. That was when they saw the other side of me. And I said, no, Jesus Christ cannot be God. Jesus Christ was the child of God. A child of someone cannot claim to be God. It is not possible. If you say to me
He was a prophet sent down by God himself to preach his gospel, and not the prosperity that most of those deeper pastors, evangelical pastors, are preaching these days. Because that's why I argued, and since that day, I think the pastor of that branch of the church and the Sunday school teacher, they were not really comfortable with me. And since that day, I said, woman, this is not a church. Go find yourself another church. And that was it. So before I go into this presentation and then hand over back to you, Erelu, in fact, let me go into that presentation. Now, we've got a mathematician. Maybe some of the people might not be able to see that, but it's available on Facebook. I once made this presentation and I told people that this world, yes, God created this universe. Yes, science proved to us that it was a bang. And in one of my shows that I've done a few years back, I proved to them that bang is what? Sound. What is sound? Sound is word. And the same person actually used symbols. And the world is run in symbols and in code. And this, I will start with this. If you're not conversant with this symbol, you just see something like a compass and a circle in the middle. But when you look at that compass on the left draws a perfect circle. And it is the same here in geometry. And you can obviously see that is a compass. I've just illustrated that. Now, look at this. I tailored this to be the 369 symbolic code that is secretly vibrating on Nigeria. Left, you can see the compass. In the middle, you can see a circle and a triangle and many circles and many symbols, and with a 3, 6, and 9. And then right of that, incidentally, many people don't see this. You see, you can see the symbol of the Reformed Ogboni fraternity, ROF, to the right. And you can see the same symbol on the left with a 111 right at the middle in the center. And if you look at the words inscribed inside, it says, "Behold how good and pleasant it is for brethren to dwell together in unity." Who are those brethren? Brethren, to me, was used to indicate for humanity to dwell together in unity. You see, many people will see this symbol as, oh, they are secret society, they are that, they are that. But if they are secret society, how can they come up with the fact that they want humanity to dwell together in unity? Now, let me go back to this, because our mathematician was talking about a zero, that anything you multiply by 0 becomes 0. I did this presentation again. That was part of how we ended up, and our genetic code that science developed not too long ago to determine who we are. Everything came up from this, because here I proved that when the spiritual source of all creation was creating everything, the numbers that the units or the digits that the spiritual source of all creation used
was 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. And that 0 was just an empty shell. And that 0, nothing exists in 0, but 0 can be so powerful that the moment it is added onto 1, 2, or 3, we begin to count in tens and then hundreds until we begin to count to infinity. Unfortunately, many, you see, the Bible says that my people perish for knowledge. So Bible, back to Irilu. do not lose my viewers, because they want to hear about Ifa, they want to hear about Christianity, they want to hear about Islam, not mathematics. So please go on to Ifa. Yes. I will leave that to the expert, Irilu. But let's quickly run through the comments. Yes, please do. Now, I'll start from the bottom. Olanikbekun King said that I was right with the Oracle 1101010. This means Ifa. And again, here, said, please read my comments to your contributors. I've done that. James Coker, and the likes and the love is still going on. I can see that for you, Irilu. Both Christians and Muslims killed more people in the world. I believe James Coker is talking about Christianity and Islam, knowing fully well that the Fulani headsmen that claimed to be Islamic worshippers. I think James Coker is quite worried about the way Southerners are being slaughtered, and there's been a whole loads of this gory images that's been going on social media. Olanikbekun, let me show your comment. You said, if I tell all of you the truth, a religion doesn't take you to have. What it doesn't take you to have. It's love and good work. Okay, I understand what I think I understand. You're still referring, you're referring to the fact that religion is all about love and tolerance. And let me look, because I've been posting quite a handful of this as we're going along. God doesn't have religions, both Christians, Muslims, etc., but love. And at this point in time, Irilu, I'll hand over back the microphone to you. Thank you very much, Mr. Frambelo of Liberty Media Communications. Wonderful to have you here again. Today is the 4th of February, 2021, and we are coming to the end of a session. The goal clearly is to focus on the Yoruba freedom fighters in particular. The Yoruba freedom fighters are known as Àwọn Ajijangbara Ìran Ifẹ̀ Oòduà. Let me say, shall I say, what inspired this is what I've been seeing on social media. All about boasting there is power somewhere they can use to kill someone, and they can go somewhere and they will disappear, and this will happen and that will happen, and far from what I grew up with. I come from a traditional setting, one of those where in the compound where I was conceived. From inside, I used to dance to Bata of the Shango. Àti inú oyún ni mo ti ń jó bàtà, àti inú oyún gbogbo agboolé bàbá mi tó ṣì wà dèní, ọmọ eégún lọ́jọ́ ọmọ àgbọ̀jẹ̀ tí mi gbó kìjikìji, bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ eégún ni wá. Therefore, ẹ jẹ́ àwọn ọ̀dẹ̀lẹ̀ wá yẹn nítorí pé bàbá mi Ṣàngó Àrẹ̀kújayé bó la ti fẹ́ rí. So, let me make this quite clear. Thank you, Prince Adetayo of Ife dynasty. Now, I thank you for the point you raised. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Something has gone seriously wrong. And forgive me, I always say madness has taken control.
I have come to a conclusion. A lot of, and when I use this word, I use it because we need to understand a lot of our people have psychiatric illnesses. There's nothing wrong in having mental illness, but when you know you have mental illness, you have to begin to look at how to facilitate mental good health. Our people have been subjected to many years of exposure to, thank you, Special Apostle Okutubo, doctrines. Yes, doctrines. And we've been led to believe, for instance, if you go to a Batala temple, you can go there to go and a Babala will tell you, if I says go and bow Batala, they won't take you to a Batala place. They will stay there and take it, be here, just please forgive me. We must not be doing things nowadays in darkness. Ask the Babalawo, what's the name of the Odufa? Write it down. If the Babalawo says do this step or that step, you don't have to obey them. Go away and think about it. Nítorí pé gẹ́gẹ́ bí ààrẹ Yaka Ifá ṣe sọ, kò sí nǹkan kan ní òkùnkùn. Today we have been told a Babalawo is not a herbalist. Herbalist, no. You will hear pastors, professors, unbelievable, highly qualified, supposedly intelligent people calling Babalawo herbalist. No, you're not. You are Ifa priest. There's something called a herbalist. Everybody's a herbalist. There was some, let me put it this way. You will see a clip of someone who tells the story of a Jew over York. He started off with the herbalist. I saw him as a compound fool who has been promoting a Jew as somebody who was the first female to have a sexual change. Complete idiot. Absolutely. Really. Things you don't know about, don't talk about them. Don't. Who was that? In those days, where was the surgeon who would carry such a surgery out? Now, do not be misled. Thank you very much, my dear Lady Clara of Lagos State Union. Thank you. The language of Ifa, even sitting here, the Ogbomosho dialect, Ogbomosho yega, Ogbomosho, what you call concrete Yoruba. Concrete Yoruba. Babalawos, please, when you are using the old language, help us to use today's language. When you started saying, Ebolomofa, Ebolnyomoe, you don't mean that in the way we will see today. That was why I stepped in and I said, it means, as far as Ifa is concerned, the only child, when you consult Ifa, the only child that he gives birth to, the only outcome is Ebo. Abeko Are, Ebo lo ma sọ fún wa. Are, I hope I've still got you here. So, thank you, Imam. I noticed that you are giving an apology to go to prayers. I'll come back to that. So, as we round up this program, let us go away with a number of things. Number one, do not let anybody fear you with anything called Ogun. Don't let anybody. Ṣùgbọ́n Ifá ní ìyẹn lọ ìfẹ́ já yín ní koro. Ifá ní ìyẹn lọ kọ́ lọ́nkọ́. Ẹdúró, èwo ló ń jẹ́ koro? Èwo ni Yorùbá tó tún jẹ́ koro? Ìfẹ́ já yín ní koro, mo ní ìfẹ́ interrupt yín. Ìfẹ́ já yín ní koro. Ifá ní ìyẹn lọ́nkọ́. Ọbẹ̀ lọ́nkọ́. Tíyẹn lọ́nkọ́ ọ̀bá rí ọbẹ̀ lọ́nkọ́.
òkèlè ò ní ṣe lọ́ńkọ́ lọ́nà ọ̀fun adífá fún Ọ̀rúnmìlà Ifá ó lé ètùtù ọmọ ẹ̀rẹ́fẹ̀ ǹjẹ́ ajélẹ̀ ò ní ọ̀gbẹ̀tùtù ohun gbogbo lọ́gbẹ̀tù ètùtù ní Ifá ṣe tí nǹkan bí ire gbogbo lẹ́ẹ̀bà níbà ètùtù lọ́gbà ní ẹ̀ máa rán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ Ifá sì ní ẹni tí ń pé ìpẹ́ láyé ẹ̀dá ìwù tí ń ṣe gìrìgìrì bí ológun òní dọ̀la kó tó lọ dúrà Ọ̀rúnmìlà Ifá lọ rè tọrọ àìkú lọ́dún Olódùmarè ogbó olóògùn ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ lògùn ogbó atọ́kan ológun ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀rọ àwọn jẹ́ máa ń ṣe jàgídíjàgan wèé pẹ́ bí ẹni tí wùwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti ní jẹ́jẹ́ fánífá ń lọ bó ṣe rí nù. Ẹ ṣé mo dúpẹ́. Lady Clara, next time you go to Lagos State meeting, tell them ẹ fẹ́ já wọn koro and they will know you learn Yoruba jare. Thank you very much indeed. So, dear viewers, dear listeners, it's been quite a wonderful session for me. I hope you have found the session likewise. Let me start by thanking Imam Jimo of Lekki, Nigeria, somebody once upon a time who was like us in the United Kingdom, happily residing in Nigeria, who left us with no doubt that tribal wars and Islam don't go together. I repeat, if you're a Muslim, you don't get involved in any Yoruba freedom fighting because it's to do with Yorubas. No. He made it clear Islam doesn't allow it. I'm not saying you shouldn't. He made it clear. He said the only kind of war you should get involved in is got to do with humanity. So he left us with no doubt that if you, a Yoruba, conduct yourself against humanity and you happen to be at war with a fellow Yoruba, I dare say that Yoruba will fight you to nonsense. So your Yoruba-ness and Islam, I'm afraid, zilch. Yoruba doesn't come first. Tribalism doesn't come first. Ethnicity doesn't come first. I think that image very, very clear. And I think I'll go to, thank you very much, Imam Jimo. I'm so sorry. It's extended. Olódùmarè àgbà àdúà wọ́n ti lọ kírun wọ́n ti lọ bá Olódùmarè sọ̀rọ̀ àdúà náà àgbà. And I think leaving that message, I want to go straight to Special Apostle Okutuba, who left us with no doubt that humanity comes first. Oh, I think I better rephrase that. Love comes first, humanity next. Love, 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 love. So anybody you love comes first. He didn't leave me with any impression that you have to be a Yoruba to be loved. You can love Jack Robinson, wherever they are. And he didn't leave us with the impression that there's ground on the mantelpiece of Christianity which suggests that you should be fighting on the basis of Yorubas this or that, and the go gun blazing. Christianity. Mi ò mọ Bíbélì, ṣùgbọ́n mi ò rí kà pé ìran kan bẹ̀rẹ̀ sí gbógun ti ìran kan. But you told us that Christianity arrived much, much later. Jesus wasn't there at the beginning. And he also made it quite clear that humanity comes first. One God, humanity comes first. I want to now go to Ifa priests, known as Babalawo, that I beg of you, wherever you hear anybody called Babalawo herbalist, tell them they don't know what they're talking about. Babalawos are not herbalists. They don't do anything to do with herbs. As far as Yoruba is concerned, herbalists are those who are into Ogun, and good and bad Ogun.
Babalawo, they don't touch Ogun. They don't touch Ogun. What? They don't touch Ogun. Ogun. They don't use human beings. No. All they do is a tutu. A tutu. They don't use a to do a tutu. So, having said that, I want to thank Ààrẹ Jẹ́káyìnfà lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní tí èèyàn bá ṣe tán tó bá yin babaláwo, babaláwo á yin Ifá, Ifá á yin Elédùmarè. Èmi yìí o, gẹ́gẹ́ bí babaláwo, ẹ dákun, ẹ bá mi yin Ifá, kí Ifá náà bá mi yin Elédùmarè. Àjọṣe wa ò ní dìbàjẹ́ o. Kódà ẹ gbìyànjú, ẹ fi hàn wípé ohun tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe kò ń ṣe gbogbo ohun tí àwọn ayé ń sọ káàkiri kó jẹ́. I repeat, in case you've had the impression for years that Yoruba traditional religion is where you can go and get somebody killed, or you go and get medicine you put in a potion from Babalawo. Babalawos don't get involved with that. It's not their way. We don't do it. My next phase will bring in the Ologuns, and the Ologuns are not Babalawo. They have nothing to do with Ogun. If you happen to be on Facebook or wherever you are, social media, and you are getting people saying they are Babalawo and they are into Obatala and so on, he made it quite clear that, yes, there are people whose destiny, àkọsẹ̀jayé wọn, tó wí bẹ́ẹ̀, ọ̀túnwé òsì òsì wí ọ̀tún, ìlọ́wọ́ fi ń mọ́. Without you viewers out there, this wouldn't have been a success. Without persons like Mr. Frank Bello, likewise, and most especially those of you who have joined me in the Zoom area, I thank you very much, especially the regular, I call them commentators, who come in day after day whenever I have a program to be the eyes of the program. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tó ẹ̀yin olùgbọ́ mi, wọ́n ní oníyanṣẹ́ ọlọ́kàṣe o, wọ́n ní àjòkólé dúdú kò ní kí òdìdẹ má rẹ̀ lé. Ààrẹ Jẹ́káyìnfà, mo ṣe àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ ṣiṣẹ́. Ògbó atọ́ àsúre ìwòrìwò fún. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo wá àfà àti lọ tó, mo ṣe àsàlámù lẹ́kùn wàràmọ́tòláì wà bàràkàtù. Ẹni tó bá mọ kó máa bá mi dáhùn, èmi náà kọ́ ni. Assalamu warahmatullahi wabarakatuh. Tó ó wá kú bí mo ṣe fẹ́ kí special apostle. Aunty Florence, ẹ bá mi kí special apostle. Kí ni mo ṣe máa kí wọn to say goodbye in Christianity? Adúpẹ́ lọ́wọ́ wọn náà ni, pé lọ́wọ́ bàbá wa, pé Ọlọ́run á máa fún wọn ní àmì òróró tuntun lójoojúmọ́. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. So, we come to the end of another session. On Sunday, I have a special guest, a big giant, a political giant, a female, a senator of high caliber, who will be joining me on Sunday, the 7th. I look forward to having you as usual. So now I say, it's Erelu Tuwashe at the end of another episode of Agbaoni. Tony Leodua saying, good night.